Everlasting Father, we bless you for this day. Bàbá wa ayérayé a fi ìbùkún fún yín fún ọjọ́ tóní. We adore you because you are the I am that I am. A júbà yín nítorí pé ẹ̀yin ni ẹni tí ń jẹ́ èmi ni. We bless you for the grace of the 7th month. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ oṣù keje. We thank you for this hour. A dúpẹ́ lọ́wọ́ yín fún Bless you wákàtí. for what you've been doing in our life from January to date. A dúpẹ́ fún ohun tí ẹ̀yin Ọlọ́run ṣe láti oṣù kìíní títí di And àkókò we yìí. bless you for what you are doing now. A fi ìbùkún fún yín fún ohun tí ẹ̀ ń ṣe And lọ́wọ́lọ́wọ́. we thank you for what you are still going to do. A dúpẹ́ fún ohun tí ẹ̀yin Ọlọ́run yóò tún ṣe. We bless you over everyone. A dúpẹ́ lórí gbogbo ènìyàn. We bless you over our wives. A dúpẹ́ lórí àwọn aya wa. We bless you over our husband. A dúpẹ́ lórí àwọn ọkọ wa. We bless you over our children. A dúpẹ́ lórí àwọn ọmọ. We bless you over our extended family. A dúpẹ́ lórí àwọn ẹbí wa tọ́kàn We bless káàkiri. you over our household. A dúpẹ́ lórí ìdílé wa. We bless you for our going out and our coming in. A dúpẹ́ fún ìjáde wa àti ìwọlé wa. We thank you for peace of mind and rest of mind. A dúpẹ́ fún ìfọ̀kànbalẹ̀ ọkàn àti We àlàáfíà thank you ọkàn. for victory in battle. A dúpẹ́ nítorí ẹ fún wa ní ìṣẹ́gun We lójú thank you ogun. for favor and mercy. A dúpẹ́ fún ojú rere àti àánú. Father, accept our thanks in the name of Jesus. Bàbá gbọ́ ọpẹ́ wa ní orúkọ ńlá Jésù. We are going into thy word. À ń lọ sínú ọ̀rọ̀ yín bàbá. Let your word release upon our Ẹ life jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó jọ̀wọ́ sínú ayé wa. signs and wonders. Iṣẹ́ àmì àti iṣẹ́ àrà. Salvation. Ìgbàlà. At the end of it all, Lópin ohun gbogbo bàbá. give us grace to make heaven. Ẹ fún wa ní oore ọ̀fẹ́ àti jogún ìjọba ọ̀run. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá Jésù alágbára ni a gba àdúrà. Shall we be seated? Ẹ jẹ́ kí á jókòó. We are still in the deep mystery A ṣì wà nínú àdìtú èyí tí ó jinlẹ̀ of tí intercession. ìṣìpẹ̀. Battle is not difficult to win Ogun kò ṣòro láti borí rẹ̀. for whosoever that can intercede for himself. Fún ẹnikẹ́ni yòówù tó bá ti lè ṣìpẹ̀ fún ara rẹ̀. For those that can stand in gap. Fún àwọn tí ó lè dúró nípò àlàfo. Victory Ìṣẹ́gun is for the wise ó wà fún àwọn ọlọ́gbọ́n. that can pray. Èyí tí wọ́n lè gbàdúrà. Victory Ìṣẹ́gun is for that person that is walking in the wisdom of God Almighty. ó wà fún ẹni náà èyí tó ń rìn nínú ọgbọ́n Ọlọ́run Elédùmarè. Victory, Ìṣẹ́gun it is not by heavenly announcement alone. kìí ṣe nípa ìkéde ọ̀run nìkan. Before heaven can announce your victory, Kí ọ̀run tó lè kéde ìṣẹ́gun rẹ. heaven is expecting your voice. Ọ̀run retí ohun tìkára rẹ. It is what you announce. Ohun tó bá kéde. That is what heaven is going to support. Ohun yìí gan ni ọ̀run yóò tì lẹ́yìn. God is still God. Ọlọ́run sì jẹ́ Ọlọ́run síbẹ̀. He does not sacrifice his children Òun kì í máa ń fi àwọn ọmọ tirẹ̀ rúbọ to the kingdom of darkness. fún ìjọba òkùnkùn rárá. In prayer, Nínú àdúrà, it is what you determine. ohun tó bá ti pinnu rẹ̀. That is the standing prophecy that will be established upon your life. Èyí wá ní àsọtẹ́lẹ̀ tó dúró lórí ayé rẹ̀. Jesus Christ prayed. Jésù Kristi gbàdúrà. The father of our faith. Bàbá wa, bàbá ìgbàgbọ́ wa. Jesus Christ too interceded for himself. Jésù Kristi ó dúró ó ṣìpẹ̀ fún ara rẹ̀. In the book of Luke chapter 22 verse 40 to 46. Nínú ìwé Lúùkù orí 20 ẹsẹ̀ 40 títí dé ìkẹfàlélógójì. The book of Luke chapter 22 verse 40 to 46. Ìwé Lúùkù orí 22 ẹsẹ̀ 40 títí dé ìkẹfàlélógójì. The cry of the saint Ègbé àwọn àyànfẹ́. is the cry of heaven. Ó jẹ́ ègbé ọ̀run. The cry of the saint Ègbé àwọn àyànfẹ́. is the cry of those that are sincere. Ó jẹ́ ìgbé àwọn olóòótọ́. The cry of the saint Ìgbé àwọn àyànfẹ́. is the cry of the righteous. Ó jẹ́ ìgbé àwọn olódodo. The cry of the saint Ìgbé àwọn àyànfẹ́. is the cry of the faithful in Christ Jesus. Ó jẹ́ ìgbé àwọn olóòótọ́ nínú Kristi Jésù. The book of Luke chapter 22 verse 40 to 46. Ìwé Lúùkù orí 22 bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 40 Shall títí dé we ìkẹfàlélógójì. read it together? Ẹ jẹ́ kí a jọ jùmọ̀ ká. And
I cannot hear your voice. And when he was at the place, he said unto them, Pray that ye enter not into temptation. And he was withdrawn from them about a stone's cast, and knelt down and prayed. Verse 42, saying, Father, if thou be willing, remove this cup from me. Nevertheless, not my will, but thy will be done. Verse 43, and there appeared an angel unto him from heaven, strengthening him, and being in an agony, he prayed more earnestly, and his sweat was as it were great drop of what? Of blood falling down to the ground. And verse 45, and when he rose up from the prayer and was come to his disciples, he found them sleeping for sorrow, and said unto them, Why sleep ye? Rise and pray, lest ye enter into temptation. Ẹsẹ̀ tí ó gbẹ̀yìn rẹ̀. He said they must pray. Ó wí fún wọn pé kí wọn kí ó gbàdúrà. That if you don't pray, Pé tí wọ́n bá kọ̀ àti gbàdúrà, you will enter into temptation. àwọn yóò bọ́ sínú ìdẹwò. Beloved, Olùfẹ́, let us face reality. ẹ jẹ́ kí a bára wa sọ òkodoro ọ̀rọ̀. If anybody tells you, Tí ẹnikẹ́ni bá wí fún ọ oh, that my beautiful sister, pé arábìnrin mi tí ó rẹwà, my handsome brother, arákùnrin mi yìí tí ó ṣe é wò, we are praying for you, right on. à ń gbàdúrà fún ọ tẹ̀síwájú. Don't be deceived. Má ṣe jẹ́ kí a tàn ọ́ jẹ o. It's a fact. Ó jẹ́ òkodoro. Don't be deceived. Má ṣe jẹ́ kí ó tàn ọ́ jẹ. Pastor, Àwọn olùṣọ́àgùtàn, pray for me. gbàdúrà fún mi. Don't be deceived. Má ṣe jẹ́ kí ó tàn ọ́ jẹ. He will only pray a while. Yóò kàn gbàdúrà fún sáà A kan. lot of people always send me messages. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí bàbá. Pastor, pray for me. Olùṣọ́àgùtàn, jọ̀wọ́ gbàdúrà fún mi. Within me, I will pray. Nínú bàbá wọn yóò gbàdúrà. But I will pray at the moment I saw the message. Ṣùgbọ́n ní kété tí wọ́n bá rí àtẹ̀jíṣẹ́ nìkan wọ́n máa I gbàdúrà. cannot continue in that prayer Wọ́n ò wá tún ní tẹ̀síwájú nínú àdúrà yìí mọ́. until when we meet one another. Títí dìgbà tá a bá tún fojú kojú. Don't be deceived. Má ṣe jẹ́ ká tàn ọ́ jẹ. It is you that must pray Ìwọ ti ká lára rẹ ló gbàdúrà. in order not to enter into temptation. Kí ìwọ kí ó má bàa bọ́ sínú ìdẹwò. Don't allow pastors, evangelists, prophets to use mouth to push you into battle that you cannot win. Má ṣe gba àwọn olùṣọ́àgùtàn wòlíì tàbí ajínrere láyè láti tì ẹ́ wọnú ogun tó They ní lè can borí. use mouth to push you into battle, Wọ́n lè fi ẹnu tì ẹ́ wọnú ogun. but they will not fight the battle with you. Ṣùgbọ́n wọn ò ní bẹ́ẹ̀ ja ogun náà. Hey, you must pray O nílò àti gbàdúrà. in order not to enter into temptation. Kí o má bàa bọ́ sínú ìdẹwò. You must stand in gap for yourself. O gbọ́dọ̀ dúró tiri fún ara rẹ. My duty Iṣẹ́ tèmi, as a shepherd iṣẹ́ bàbá gẹ́gẹ́ bí olùṣọ́-àgùntàn over you lórí ayé rẹ. is to teach you aright. Òun náà ní láti kọ́ ní ọ̀nà tí ó tọ́. Is to teach you the way of warfare. Òun náà ní láti kọ́ ní ọ̀nà ogun jíjà. Is to pray a congregational prayer together. Òun náà ní láti gbàdúrà papọ̀. Bákan náà, Listen to this secret. tẹ́tí sí àṣírí yìí o. Everyone that pray, Gbogbo ẹ̀dá tó bá gbàdúrà. there's an angel that always appear Áńgẹ́lì kan á máa farahàn in prayer. nínú àdúrà. That was the same angel that appeared to Jesus. Áńgẹ́lì yìí kan náà ló farahàn fún It is Jésù. called the angel from heaven. A pè ní áńgẹ́lì láti ọ̀run The wá. name of that angel was not mentioned. A kò tilẹ̀ dárúkọ áńgẹ́lì yìí.
Over 47 areas that the angel appear. lórí ibi mẹ́tàdínlọ́gọ́ta tí They- àádọ́ta tó ti They fara hàn. call him angel that have angel from heaven. wọ́n pè ní áńgẹ́lì láti ọ̀run wá. It always appear ó máa ń fara hàn at the hour of prayer. ní wákàtí àdúrà. The angel that answered prayer. áńgẹ́lì tó ń dáhùn àdúrà. The angel that cannot be stopped. áńgẹ́lì tí a kò lè dá The dúró. angel that cannot be disturbed. áńgẹ́lì tí a kò lè dènà. That the angel that cannot be withstand áńgẹ́lì tí a kò lè dúró by tì any kingdom or by any power. nípa ìjọba yòówù tàbí agbára I yòówù. cancel you ó all. wá gba gbogbo yín ní The ìmọ̀ràn. cry of the saint igbe àwọn àyànfẹ́. is the cry of the intercessor. ó jẹ́ igbe àwọn oníṣípẹ̀. Those that can stand. àwọn tí wọ́n lè dúró. Those that are ready. àwọn tí wọ́n ti gbáradì. Those that are ready to pray. àwọn tó ṣe tán àti gbàdúrà. Those that can withstand the storm. àwọn tí wọ́n lè dojúkọ ìjì. Those that can break the storm. àwọn tí wọ́n lè fọ́ ìjì. Those that can disgrace àwọn tí wọ́n lè dojútì. the affliction. àwọn ìpọ́njú wọn. Those that can break the power of the bitterness. àwọn tí wọ́n lè fọ́ agbára ìkorò tútù. Those that can break àwọn tí wọ́n lè fọ́. the instruction of the enemy. àwọn ìtọ́ni àwọn ọ̀tá ni. 20 facts about intercession. àwọn ohun márùnléníogún nípa oníṣípẹ̀. Listen to this deep secret. tẹ́tí sí àwọn àṣírí tó jinlẹ̀ yìí. If you are a teacher tó bá jẹ́ olùkọ́ni ni ó. of the word of God, tí ọ̀rọ̀ ọlọ́run. if you are a prophet tó bá jẹ́ wòlíì ni ó. of God Almighty, tí ọlọ́run elédùmarè. if you are pastor tó bá jẹ́ olùṣọ́àgùtàn ni ìwọ. of God Almighty, tí ọlọ́run elédùmarè. if you are evangelist tó bá jẹ́ ajínrere. of God Almighty, tí ọlọ́run elédùmarè. listen to me carefully. tẹ́tí sí mi dáadáa o. All these offices gbogbo àwọn ọ́fíìsì àbí iléeṣẹ́ wọ̀nyí. cannot operate wọn kò lè ṣiṣẹ́. outside intercession. lẹ́yìn ìmọ̀sí tí ó The ìṣìpẹ̀. prophet that cannot pray wòlíì tí kò lè gbàdúrà. will not be able to prophesy, kò ní lè sọ tẹ́lẹ̀. will not be able to see the eyes of God. kò ní lè rí ojú ọlọ́run. Pastor that cannot pray olùṣọ́àgùtàn tí kò lè gbàdúrà. will not be able kò ní ṣeé ṣe to fún. be a good shepherd. láti di olùṣọ́àgùtàn rere. Evangelist that cannot pray àjínrere tí kò lè gbàdúrà. cannot evangelize the world. kò lè jínrere ọ̀rọ̀ náà. He will not be able to say, kò ní ṣeé ṣe fún láti wí pé. go ye into the whole world ẹ lọ sínú gbogbo àgbáyé. and preach redemption. kí ẹ sì lọ wàásù Who ìdásílẹ̀. is that teacher táwa ni olùkọ́ni náà. that cannot pray? tí kò lè gbàdúrà. He will not be able to teach kò ní ṣeé ṣe fún láti to kọ́ni. the directives of Holy Spirit. sí ìtọ́ni ẹ̀mí mímọ́. I have met different kind of teachers bàbá ti bá onírúurú olùkọ́ni pàdé. that let us say the word. ètò wípé nínú ọ̀rọ̀ yìí. We don't need to dwell much in prayer. a ò nílò láti máa wà nínú àdúrà pẹ̀lú. Tell such teacher ẹ sọ fún orú olùkọ́ni you bẹ́ẹ̀. are a deceiver. ẹlẹ́tàn ni ọ́. The Spirit of God is not in you. ẹ̀mí ọlọ́run ò sí nínú rẹ̀. 20 facts about intercession. ohun márùnléníogún nípa tó ní ṣùgbẹ́. If you can have these 20 facts, tó bá lè ní márùnlélógún yìí. I have 44 here, but I will tell you 20. mo ní mẹ́rìnléníogún ṣùgbọ́n wọ́n sọ ogójì ogún fún ọ. Intercession. ìṣìpẹ̀. The fact you need to realize about intercession. àwọn òkodoro tó nílò àti mọ̀ nípa ìṣìpẹ̀. Intercession ìṣìpẹ̀. is the miracle working power ó jẹ́ agbára tó ń ṣiṣẹ́ ìyanu. which surpass all other ministry. èyí tó jẹ́ wípé ó wá ga ju gbogbo iṣẹ́ ìránṣẹ́ lọ. I don't fear prophet. mi ò bẹ̀rù wòlíì kankan. I don't fear pastor. mi ò bẹ̀rù olùṣọ́àgùtàn. I don't fear teacher. mi ò bẹ̀rù olùkọ́ni. I don't fear any mi evangelist. ò sì bẹ̀rù ajínrere I yòówù. don't fear any apostle. mi ò bẹ̀rù apọ́sítẹ́lì But yòówù. I fear intercessor. ṣùgbọ́n mo bẹ̀rù oníṣìpẹ̀. Those that can be on knees for Christ. àwọn tí wọ́n lè wà lórí ẹkún wọn fún They Kristi. can use prayer wọ́n lè lo àdúrà to change the face of the day. láti yí ojú ọjọ́ padà. They can use prayer wọ́n lè lo àdúrà to change the direction of heaven. láti sọ bí ọ̀run yóò ṣe rìn They sí. can use prayer wọ́n lè lo àdúrà to say yes láti wípé bẹ́ẹ̀ ni. to the no of darkness. sí bẹ́ẹ̀ kọ́ òkùnkùn. Number 2 fact you need to realize. òkodoro kejì tó nílò àti mọ̀. I said intercession is the miracle working power mo wí pé ìṣìpẹ̀ jẹ́ agbára tó ń ṣiṣẹ́ ìyanu. which surpass all other ministry. èyí tó ju gbogbo iṣẹ́ ìránṣẹ́ lọ. Listen to me carefully. tẹ́tí sí mi dáadáa o. Intercession ìṣìpẹ̀ is the instrument ó jẹ́ irinṣẹ́ of intercession
tí ìṣìpẹ̀. Intercession Ìṣìpẹ̀. is the instrument of intercession Ó jẹ́ irinṣẹ́ oníṣìpẹ̀. put all together. Èyí tí wọ́n kó jọ pọ̀. Simply mean Tó wá túmọ̀ sí pé a secondary role ó jẹ́ ipá èyí tí ó ga jù. from the throne of heaven. Láti ìtẹ́ ọ̀run wá. God Almighty Ọlọ́run Elédùmarè. uphold Ó gbámú the prayer of the righteous. àdúrà àwọn olódodo. God Almighty Ọlọ́run Elédùmarè. uphold Ó dìmú ṣinṣin. the prayer of the faithful. Àdúrà àwọn olóòótọ́. Bible said Bíbélì wípé the righteous will be bold as lion. olódodo yóò ní ìgboyà bí kìnìún ní. Why is it the Bible is saying that? Kí ni ìdí rẹ̀ tí Bíbélì fi wí èyí? It's referring to the intercessors, Ó ń sọ̀rọ̀ fún àwọn oníṣìpẹ̀. those that can pray Àwọn tí wọ́n lè gbàdúrà. effectively before God Almighty. Tí wọ́n lè gbàdúrà tí ó ní ìtumọ̀ dáadáa The níwájú third Ọlọ́run. fact about intercession: Òkodoro kẹta nípa ìṣìpẹ̀. intercession Ìṣìpẹ̀ is most fruitful òun náà ni ó nèso jùlọ of all ministry. ní gbogbo iṣẹ́ ìránṣẹ́. God is looking for those that will stand in gap. Ọlọ́run dúró di àwọn tí yóò dúró ti rí. He's looking for those that will pray. Ó dúró fún àwọn tí ó ń retí àwọn tí yóò lè Do you gbàdúrà. know the problem we are passing through Ẹjọ́ now? tilẹ̀ mọ̀ wípé ìṣòro tá a là kọjá yìí. It was as a result. Ó jẹ́ nípa èsì The àbájáde. problem we are passing through in Nigeria, Ìṣòro tá a là kọjá lórílẹ̀‐èdè it Nàìjíríà. was as a result. Ó jẹ́ èsì àbájáde. We don't see those that can stand in gap again. Àtúwá rí àwọn tí wọ́n lè dúró ti rí mọ́. We don't have those that can pray again. A ò ní àwọn tó lè gbàdúrà mọ́. All those that we are seeing day and night Gbogbo àwọn tá a rí lọ́sàn-án lóru. are the set of pastors, Ó jẹ́ irú ẹgbẹ́ olùṣọ́àgùtàn. set of evangelists, Irú ẹgbẹ́ ajíhìnrere. set of prophets, Irú ẹgbẹ́ àwọn wòlíì. set of teachers, Irú ẹgbẹ́ àwọn olùkọ́ni. set of apostles Irú ẹgbẹ́ àwọn àpọ́stẹ́lì. that are mounting every day. They are mounting. They are mounting. Èyí tó jẹ́ pé ẹnu náà fi ń sọ̀rọ̀ They lásán are lójoojúmọ́. mounting. They are mounting. Ẹnu náà kàn ní They are lójoojúmọ́. just paper tiger. Wọ́n kàn jẹ́ ẹlẹ́nu lórí They ìwé. cannot stand boldly. Wọn ò lè dúró nínú That ìgboyà. thus say the word of the Lord, Pé báyìí ni ọ̀rọ̀ Olúwa wí. and it come to pass. Tó sì máa wá sí ìmúṣẹ. Hey, where is the sign of our forefathers? Níbo ni àwọn àmì babaláwa wà? I keep on asking Mo máa ń béèrè ní òrèkóòrè. every brethren in Christ, Gbogbo ará mi nínú Kristi. where is the sign as of old? Níbo ni àmì ìgbàanì wà? Where is the power of us old? Níbo ni agbára ìgbàanì wà? Where are the faithful as of old? Níbo ni àwọn olóòótọ́ ìgbàanì wà? At times when you gather together to pray, Nígbà tó bá ti kórajọ pa ti gbàdúrà. you will see fellow pastors. Wàá wá rí olùṣọ́àgùtàn ẹlẹgbẹ́ They will rẹ. be mashing your leg. Wàá wá máa tẹ̀ mọ́lẹ̀. Pastor, let us. Olùṣọ́àgùtàn àdúrà yìí ti pọ̀ jù. Ẹ jẹ́ ká gbogbo wa Where sókè. is that spirit? Níbo wá ni ẹ̀mí yìí wà? Who is talking? Ta ló ń sọ̀rọ̀? I gather some of the regional overseers together. Bàbá kó àwọn adarí ríjíọ́nì papọ̀. That let us pray Pé ẹ jẹ́ kí a gbàdúrà. of recent. Ní àìpẹ́ yìí, And before I know it, tí bàbá tó mọ ohun tó ṣẹlẹ̀, somebody was tapping me from my shoulder. ẹnìkan bẹ̀rẹ̀ sí ní gún bàbá léjìká. He said, Oga, Ó wí pé ọ̀gá, it's over 1 hour. àti ń gbàdúrà wákàtí I kan. have one appointment. Mo máa ní nǹkan tó yẹ kí n lọ tẹ́tí sí. Oh, how will God operate? Báwo ni Ọlọ́run yóò ṣe ṣiṣẹ́? Who is your prayer partner Táwa ló ń bá gbàdúrà pọ̀. in prayer? Nínú àdúrà, Who is that person táwa ló ní tọ̀hún. that you gather together to pray? Bẹ́ẹ̀ kórajọ pọ̀ nínú àdúrà. Hey, we don't have faithful ones again. Àwa ní àwọn olóòótọ́ mọ́. We don't have sincere ones again. A ní àwọn tí ọkàn wọn nà tán They mọ́. will always say, don't mind him. Wàá wá wí pé má dá lóhùn jọ. I have a weakness here. Bàbá tilẹ̀ ní ẹlẹ́rìí kan láàrin I wa. have a weakness here. Mo ní ẹlẹ́rìí kan láàrin wa. The praying group that we belong to. Ìsọ̀rí àdúrà èyí tí wọ́n wà. As at 1980, 81, 82, 83, 84, 85, 86, Ní ọdún 1980 títí dé 86. 87, 88, Títí dé ọdún 1988. even till 89, Títí dé ọdún 1989 pàápàá. that we pray together. Èyí tí wọ́n jọjúmọ́ gbàdúrà And we pọ̀. always see the raw manifestation of the power of God. Wọ́n sì máa ń rí ògidì agbára Ọlọ́run. If it is Navy,
tó bá ṣe ìṣòro ni. we can stand in gap from 10 p.m. wọ́n á dúró ti rí náà dúró láti aago mẹ́wàá àṣálẹ́. to 5 a.m. títí di aago márùn-ún òwúrọ̀. we will take our bath wọ́n á wẹ̀. and we go to our office. wọ́n á sì gba ibi iṣẹ́ lọ. That doesn't mean anything. ìyẹn ò tilẹ̀ túmọ̀ sí kankan. I have engaged in prayer section bàbá ti wà ní ojú àdúrà kan rí. of 3 years, sí ọdún mẹ́ta 9 vigil, ìṣòro. without any exempted day. láì jẹ́ wípé wọ́n yọ ọjọ́ kankan sọ́tọ̀. We experience God. a máa ní ìrírí We ayọ̀. see God Almighty in action. a máa ń rí ọlọ́run lójú ṣe iṣẹ́ There rẹ̀. are intercessors again. èèbò wa ni àwọn oníṣègbè yìí wá. In fact, you need to know about intercession. àwọn ògodoro tó nílò àti mọ̀ nípa ìṣìpẹ̀. Intercession provides necessary basic for God to work. ìṣìpẹ̀ ó máa ń pèsè ọ̀nà sílẹ̀ ohun tí ọlọ́run nílò láti fi ṣiṣẹ́. Intercession will provide ìṣìpẹ̀ ó máa ń ṣe ìpèsè. necessary thing for God to work. àwọn ohun tí ọlọ́run nílò láti fi ṣiṣẹ́. Listen, I said to you, gbọ́ mo wí èyí fún ọ. I show it to you in the Bible. mo fi hàn ọ́ nínú ìwé bíbélì. Bible said, bíbélì wípé angel from heaven áńgẹ́lì láti ọ̀run wá. came to Jesus ó wá bá Jésù. to do what? To strengthen him. láti ro ní okun. When we say strengthening, nígbà tá a bá wípé ríro ní to okun. empower him, láti ro ní agbára. to increase his tempo, láti jẹ́ kí igbe rẹ̀ kó lọ to sókè sí. fill him up, láti kún un to sí. uphold him, láti dì í mú. to stand by him, láti dúró tì í. to answer what he's saying, láti fi ìdáhùn sí to ohun do tó ń what sọ. he wanted, láti ṣe ohun tó ń to fẹ́. establish his decision. láti fìdí múlẹ̀ The pinnu rẹ̀. purpose of angel from heaven ìdí rẹ̀ tí áńgẹ́lì òkè ọ̀run yìí fi wá. in prayer nínú àdúrà. is to fight the battle that you cannot fight. òun náà ni láti ja ogun tí ìwọ ò lè He's jà. waiting for you to say, ó dúró kí ìwọ kí ó kàn wí ni. oh, ọ̀tá àyè ń jagun lásán wọn kò lágbára. The enemy of the world are just fighting aimlessly. They don't have power. Olúwa ló ní ìgbẹ̀yìn o. It's God that has the end. Ìgbẹ̀yìn mi á dára. My head will be good Lójú àwọn apànìyàn jẹ́ o. before those that are destroying me. The angel from heaven Áńgẹ́lì láti òkè wá. is the angel that changed Ó jẹ́ áńgẹ́lì tó ń yí padà. decision of darkness over you in prayer. Àwọn ìpinnu òkùnkùn lórí ayé rẹ̀ nínú àdúrà. Angel from heaven Áńgẹ́lì láti ọ̀run wá. is the angel Ó jẹ́ áńgẹ́lì that fights èyí tó ń jà without looking back láì wẹ̀yìn wò for saints in Christ. fún àwọn àyànfẹ́ nínú The Kristi. fourth part about intercession. Òkodoro kẹrin nípa ìṣìpẹ̀. God Ọlọ́run. limit itself. God Ọlọ́run. is not in this book. Oh. God Ọlọ́run. limit himself. Ó díwọ̀n ara rẹ̀. God Ọlọ́run. limit himself Ó díwọ̀n ara rẹ̀. to our intercession. Sí ìpele ìṣìpẹ̀ wa. It is what you say. Ohun tó bá ti wí. That is what God is going to limit himself to. Ibẹ̀ yẹn gan-an lọ́lọ́run yóò ṣiṣẹ́ dé. I'm showing you the power that made heaven and earth. Mo ń fi wọ̀n ẹ́ agbára tó dá ọ̀run òun ayé. It is what you say. Ohun tó bá ti fẹnu rẹ̀ wí. That is what God is going to do. Ohun yìí gan lọ́lọ́run yóò ṣe. Listen to me Tẹ́tí very sí well. mi dáadáa o. When Abraham stopped praying, Nígbà tí Ábúráhámù dẹ́kun àti gbàdúrà. God stopped working. Ọlọ́run dẹ́kun iṣẹ́ ṣíṣe. When you stop praying, Nígbà tó bá ti dẹnu àdúrà dúró. God himself stopped what he will do for you. Ọlọ́run náà wá dáwọ́ iṣẹ́ rẹ̀ tó ń ṣe láyé rẹ̀ dúró. That is why Ìdí rẹ̀ rèé. Bible said pray without ceasing. Bíbélì wípé gbàdúrà láì sinmi láì ṣàárẹ̀. The sixth part about intercession. Òkodoro kẹfà nípa ìṣìpẹ̀. Where there is no intercession, Níbi tí kò bá ti sí ìṣìpẹ̀. there is no. Where there is no intercession, Níbi tí kò bá ti sí ìṣìpẹ̀. there is no result. Kò máa ń sí èsì. There is no miracle. Kì í sí iṣẹ́ ìyanu. There is no wonder. Kò sí iṣẹ́ àrà. There is no Kì manifestation. í sí ìfarahàn. There is no power. Kò sí agbára. There is no authority. Kò sí àṣẹ. Where there is no intercession, Níbi tí kò bá ti sí ìṣìpẹ̀. there is plenty of unbelief. Ọ̀pọ̀lọpọ̀ àìgbàgbọ́ máa ń wà níbẹ̀. There will be rancor. Rúdurùdu yóò wà. Anyone that cannot pray, Ẹni tí kò bá ti lè gbàdúrà. anyone that loves deceitfulness, Ẹnikẹ́ni tó bá ti fẹ́ràn ẹ̀tàn. won't be able to stay in our gathering Kò ní lè dúró láàrin wa. because Nítorí pé they love show off.
wọ́n máa ń fẹ́ àṣehàn. They are not ready to pray. Wọn ò fẹ́ láti gbàdúrà. They love prophecy. Wọ́n máa ń fẹ́ They àsọtẹ́lẹ̀. they don't like to pray. Wọn ò fẹ́ láti gbàdúrà. They love misinstruction. Wọ́n máa ń fẹ́ ìṣe ẹni kọ́. They love misdirection. Wọ́n máa ń fẹ́ ìṣe ẹni They kọ́ ní ọ̀nà. they don't like prayers. Wọn ò fẹ́ àdúrà rárá. Anyone that does not like prayer Ẹni tí kò bá ti fẹ́ràn àdúrà cannot last long. kò lè pẹ́ títí. Prayer is the key Àdúrà ní kọ́kọ́rọ́ to every door. sí gbogbo ilẹ̀kùn. Prayer is the key Àdúrà ní kọ́kọ́rọ́ to every wonders. sí gbogbo iṣẹ́ àrà. Prayer is the key Àdúrà ní kọ́kọ́rọ́ to every greatness. sí gbogbo títóbi ńlá. Prayer is the manifestation of glory. Àdúrà ní farahàn ògo. Prayer Àdúrà. is the only thing that can take you to your destination. Ó nìkan ṣo ló lè mú ọ lọ síbi ìlépa. The seven fact about intercession. Òkodoro keje nípa ìṣìpẹ̀. Intercession Ìṣìpẹ̀. is lay with the cross. Òun náà ni Lay with the cross. sísùn pẹ̀lú àgbélébù. Lay with the cross. Ó lè sùn pẹ̀lú àgbélébù In participation nínú àjọṣepọ̀ with the Lord Jesus. pẹ̀lú Olúwa wa Jésù. You lay with the cross Wàá sùn pẹ̀lú àgbélébù in the participation nínú ìbáṣepọ̀ with the Lord. pẹ̀lú Olúwa. The eighth fact about intercession. Òkodoro kẹjọ nípa ìṣìpẹ̀. Intercession is more than ordinary prayer. Ìṣìpẹ̀ ó ju àdúrà lásán lọ. When last Nígbà wo kẹ́yìn have you engaged yourself in prayer? ni ìwọ fúnra ara rẹ ló ti wọnú àdúrà lọ. A lot of people thought Ọ̀pọ̀lọpọ̀ á máa nérò. it is when they ask you to observe fasting Ẹgbẹ́ tó bá ti wí pé kó o gbàwẹ̀. that is when you should pray. Ìgbà yẹn gan ló ní láti Oh, gbàdúrà. you can engage in intercession O lè lọ sínú ìṣìpẹ̀ every hour of the day ní gbogbo wákàtí ọjọ́ for yourself, fún ara rẹ, for your family, fún ìdílé rẹ, for your household, fún ẹbí rẹ, for your extended family. fún àwọn ẹbí rẹ tó tàn ká. It is in prayer Nínú àdúrà you receive revelation. ló ti máa rí ìfihàn. It is in prayer Nínú àdúrà you dream dreams. ló ti máa láàlá. It is in prayer Nínú àdúrà you receive prophecy. ló ti máa gba àsọtẹ́lẹ̀. It is in prayer Nínú àdúrà you will be able to unfold what they folded. ló máa ṣeé ṣe fún ọ láti tú ohun tí wọ́n ti kó jọ. It is in prayer Nínú àdúrà you see dark and secret things. ni wàá rí ohun dúdú àti ohun àjìnlẹ̀ tó It is jẹ́ in- àṣírí. Prayer Nínú àdúrà you will be able to see through. ló lè ríran fín. Intercession is more than ordinary prayer. Ìṣìpẹ̀ kì í ṣe àdúrà lásán. The ninth fact, Òkodoro intercession ìṣìpẹ̀ make God. ó jẹ́ kí Ọlọ́run Make God. òun gan ló ṣe Ọlọ́run. Intercession Ìṣìpẹ̀ make God. òun gan ló ṣẹ̀dá Ọlọ́run. To ask Moses Òun ló jẹ́ kí Ọlọ́run wí fún Mósè not to get out of my way. pé kó má ṣe jáde kúrò ní ìfẹ́ rẹ̀. Intercession Ìṣìpẹ̀ will make God to stand by you. yóò jẹ́ kí Ọlọ́run kó dúró tì ọ́. Intercessor are watchmen. Àwọn oníṣìpẹ̀ wọ́n jẹ́ àwọn aṣọ́nà òun. Intercessor are watchmen. Wọ́n jẹ́ àwọn tó ń ṣọ́nà. Intercession Ìṣìpẹ̀ always require ó máa ń béèrè a sacrifice. ìrúbọ. There is no one that will intercede Kò sí ẹnìkan tí yóò ṣìpẹ̀ without a sacrifice. láì rúbọ. What is the sacrifice? Kí wá ní ìrúbọ yìí? Ability to be on your knee. Ipá láti wà lórí eékún rẹ. It's a sacrifice. Ó jẹ́ ìrúbọ. When the sweat was coming out of the body of Christ, Nígbà tí oògùn jáde lára Kristi Jésù like blood, bí ẹ̀jẹ̀, it was a sacrifice. èyí jẹ́ ìrúbọ. When you are sleeping Nígbà tó bá ń sùn and you hit your head tó o sì la orí rẹ mọ́ at one of the wood of your bed, ara àwọn pátákó ibùsùn rẹ and you say you will not sleep, ló wá wípé ò ní sùn. I must win this battle. Mo gbọ́dọ̀ ṣẹ́gun yìí. It's a sacrifice. Èyí jẹ́ ẹbọ. When others are sleeping, Nígbà táwọn yòókù ń sùn, you are praying. ìwọ ń gbàdúrà. It's a sacrifice. Èyí jẹ́ ìrúbọ. Intercession always requires a sacrifice. Ìṣìpẹ̀ á máa béèrè fún ẹbọ.
Answer to our prayers ìdáhùn sí àdúrà wa. is not a gentleman business. èyí kì í ṣe iṣẹ́ àwọn ènìyàn jẹ̀lẹ́ńkẹ́. To intercede, láti ṣìpẹ̀. the 12th one, to intercede, ìkejìlá láti ṣìpẹ̀. you must be able to identify with God, ó gbọ́dọ̀ ṣeéṣe fún ọ pé wọ́n dá ọmọ pẹ̀lú Ọlọ́run. to intercede. láti ṣìpẹ̀. You must be able to identify with God. wọ́n gbọ́dọ̀ dá ọmọ pẹ̀lú Ọlọ́run. Now identify the person you are interceding with. ó gbọ́dọ̀ wá mọ èèyàn tó ń ṣìpẹ̀ pẹ̀lú. Listen to me carefully. tẹ́tí sí mi dáadáa. I'm using this medium to tell all the prayer warriors mo here. wá lu àkókò yìí láti sọ fún àwọn tó ń gbàdúrà jagun. I'm using this medium to tell all the intercessors in this church. mo lu àkókò yìí láti wí fún àwọn tó ń ṣìpẹ̀ àdúrà nínú ìjọ yìí. The GVA, the prophetic, gbogbo ìsọ̀rí àdúrà. the vanguard in Christ. àwọn ajagun nínú Kristi. If you are together tí ẹ bá ti kóra jọ pọ̀. and you are praying tẹ̀sí ń gbàdúrà. and you don't know who is in your means, tí ẹ kò sì mọ ẹni tó wà láàrin yín. God has never revealed one another to each other. Ọlọ́run ò tí ì fi yín hàn ara yín. You are yet to intercede. ẹ ò tí ì bẹ̀rẹ̀ sí ní ṣìpẹ̀ àdúrà. If you don't know those that have been in your gathering, Tí those o kò- that are in your gathering, tí o kò bá mọ irú àwọn ènìyàn tó wà nínú àkójọpọ̀ yín. and you are a leader, ó sì wá jẹ́ adarí. and you are executive member, ó sì wá jẹ́ ara àwọn tó ń ṣòfin nínú ìsọ̀rí yìí. you are yet to be intercessor. o ò tí ì di oníṣìpẹ̀. As for the secret of those that you are interceding with, wàá gbàdúrà fún àṣírí àwọn tó ń bá ṣìpẹ̀ pọ̀. you may be praying with some people. o lè máa bá wọn kan gbàdúrà pọ̀. Heaven may be angry with them, tí Ọlọ́run sì ń bínú sí wọn. and you will be wasting your bullet. ìwà kan máa fi ọta rẹ ṣòfò You will dànù. be asking yourself, wàá máa béèrè lọ́wọ́ ara rẹ̀. why is it that our prayer are not being answered? kí ló dé tí àdúrà wa ò ṣe ìtẹ́wọ́gbà? Maybe there is Achan in your camp. bóyá Sátánì kan wà nínú àgọ́ yín. Not Satan, Achan. Achan in your camp. bóyá Ákánì kan wà nínú àgọ́ yín. You need to discover. o nílò láti ṣàwárí. Listen to me carefully. tẹ́tí sí mi dáadáa. The generation ìran of Data, Korah, and Abraham, ti Dátánì, Kórámù àti they will Ábúráhámù. never forgive the generation of Moses. wọn ò ní láíláí dáríjì ìran Mósè. Hey, you will be able to discover ó wà lè ṣàwárí by prayer. nípa àdúrà. The people of Ajalon, àwọn ènìyàn Ágálónì. they will never forgive the generation of Joshua wọn ò ní gbàgbé láti foríjì àwọn ìran Joshua. because of the terrible prayer nítorí àwọn àdúrà tó and the lé gbára terrible answer. àti àwọn ìdáhùn tó And léwu what happened in Ajalon? àti ohun tó ṣẹlẹ̀ ní Ágálónì. Listen carefully. tẹ́tí dáadáa. The generation of Saul ìran ìdílé Sọ́ọ̀lù. will never forgive David wọn ò ní dáríjì ìdílé because Dáfídì láíláí. he took them away nítorí pé ó mú wọn kúrò from royal throne. ní ìtẹ́ ọba. The people of Philistine, àwọn ará ilẹ̀ they Fílístínì will still remember. wọ́n á máa rántí They láíláí. will never forget, wọn ò ní and gbàgbé. they will never forgive bẹ́ẹ̀ ni wọn ò ní the dáríjì generation of David ìran Dáfídì. because nítorí pé he killed the champion among them. ó pa olùgbóríyìn fún láàrin wọn. Listen to me carefully. tẹ́tí sí mi dáadáa. It is he ẹni náà that can pray, tó bá ti lè gbàdúrà. that can fly high èyí òun náà ló lè fò lókè. as eagle. gẹ́gẹ́ bí ẹyẹ idì. Listen carefully. tẹ́tí dáadáa. The greatest intercessor oníṣìpẹ̀ tó ga jùlọ. ever, olùrànlọ́wọ́. the greatest intercessors ever oníṣìpẹ̀ tó ga jùlọ is láyé. our Lord Jesus. òun náà ni Jésù Kristi Our Olúwa wa. Lord Jesus Christ. Jésù Kristi Olúwa wa. He interceded. nígbà tó ṣìpẹ̀ He interceded. ó ṣìpẹ̀. Let us look at the book of Romans. ìwé Róòmù. The book of Romans chapter 8 verse 34. ìwé Róòmù orí kẹjọ ẹsẹ̀ kẹrìnléníọgbọ̀n rẹ̀. The book of Romans 8:34. ìwé Róòmù orí kẹjọ ẹsẹ̀ kẹrìnléníọgbọ̀n rẹ̀. Who is he ta ni ẹni náà that condemned? tí ń dẹ́bi? Are you there? ṣé a ti wà ń bẹ̀? It is Christ. ìyà ṣe Kristi.
It is Christ kì í á ṣe Kristi that died. Jésù tí ó kú. Yea, Bẹ́ẹ̀ ni rather kí a sá kúkú wípé that is rising. tí a jí dìde Again, who is even kúrò nínú òkú. at the right hand of God, Ẹni tí ó sì wà ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. who also maketh intercession. Tí ó sì ń bẹ̀bẹ̀ fún wa. Is at the right hand of his Father. Ó wà ní ọwọ́ ọ̀tún bàbá rẹ̀. Since he left the surface of the earth Látìgbà tó ti kúrò lórí ilé over alààyè. 2,000 years ago, Bí igba ọdún ẹgbẹ̀rún ọdún he is sẹ́yìn. still interceding. Ó sì ń bẹ̀bẹ̀ In the book síbẹ̀síbẹ̀. of Hebrews chapter 7, Nínú ìwé Hébérù orí keje. verse 7, chapter 7 verse 25 Ìwé Hébérù orí keje ẹsẹ̀ karùnléní ogún rẹ̀. to 27. Títí dé The ìkẹtàdínlọ́gbọ̀n. greatest intercessor ever Oníṣípẹ̀ tí ó ga jùlọ láyé. is our Lord Jesus. Òun náà ni Jésù Kristi Olúwa wa. I want everybody to read it. Mo fẹ́ kí gbogbo ènìyàn kí ó kà á. Hebrews 7:25 Ìwé Hébérù orí keje ẹsẹ̀ karùnléní ogún. to 27. Títí dé ìkẹtàdínlọ́gbọ̀n. Shall we read it Ẹ together? jẹ́ kí a jọ jùmọ̀ kà á. I cannot hear your voice. Wherefore, he is able also to save them to the uttermost part that come unto God by him. Seeing he ever liveth to make intercession for them. Verse 26. Hey, stop there, stop there, stop there. There's something I want you to know. Mo fẹ́ kí o dàgbà. Look into your Bible. Wo inú Bíbélì rẹ dáadáa. He said, Ó wí pé for such an high priest nítorí pé irú olórí àlùfáà became us, bẹ́ẹ̀ ni ó yẹ wá. who is holy, Mímọ́, harmless, àìlẹ́gàn, undefiled, àìléèrí, separate from sinners, tí a yà sí ọ̀tọ̀ kúrò nínú and ẹlẹ́ṣẹ̀, are made higher tí a sì gbéga than heavens. ju àwọn ọ̀run lọ. We must be undefiled. A gbọ́dọ̀ wà ní ipò aláìléèrí. We must try to separate ourselves from sinners. A gbọ́dọ̀ ya ara wa sọ́dọ̀ kúrò lọ́dọ̀ àwọn ẹlẹ́ṣẹ̀. We must try to look into heaven, Àwa gbọ́dọ̀ gbé ojú wa sí ọ̀run nìkan. and we should be expecting from heaven. A sì gbọ́dọ̀ ní ìrètí láti ọ̀run wá. The angel from heaven Áńgẹ́lì láti ọ̀run. that strengthened us. Èyí tó ń ró wa ní ogun. Now in verse 27, Ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. shall we look into our Bible and read it Ẹ together? jẹ́ kí a jọ jùmọ̀ kà á. Who needed not daily, as those high priests, to offer up sacrifice, first for his own sins, and then for the people. For this he did once, when he offered up himself. Ẹni tí kò ní láti máa kọ́ rúbọ lójoojúmọ́ bí àwọn olórí àlùfáà wọn nì fún ẹ̀ṣẹ̀ ti ara rẹ̀ ná àti lẹ́yìn náà fún ti àwọn ènìyàn nítorí èyí ni ó ti ṣe lẹ́ẹ̀kan ṣoṣo nígbà tí ó fi ara rẹ̀ rúbọ. If you want to be a sound intercessor, Tó o bá wá fẹ́ jẹ́ oníṣípẹ̀ dáadáa. number one, Ìkíní, you must praise God. o gbọ́dọ̀ yin Ọlọ́run. Number two, Èkejì, thank him. dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Number three Ìkẹta, is this: òun náà ni èyí. you must be able to table your sin before you go into prayers. O gbọ́dọ̀ rí bó ṣe é ṣe fún ọ láti tẹ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ síwájú rẹ̀ If nàdúrà. he did not sanctify you, Tí kò bá ti lè yà ọ́ sí mímọ́, there's no revelation, kò lè sí ìfihàn, no prophecy, kò lè sí àsọtẹ́lẹ̀, no directive kò lè sí ìtọ́ni to your prayers. fún àdúrà rẹ. You will only be praying amens. Wàá kàn máa ṣe àdúrà gbà. You will not pray rightly. O ò ní gbàdúrà tí ó But tọ́. if the angel from heaven Ìwọ áńgẹ́lì tó bá wá láti ọ̀run, identify you, tó bá wá mọ̀ that ọ́ you table your sin before pé him, o ti tẹ́ pẹpẹ ẹ̀ṣẹ̀ rẹ he síwájú will rẹ̀, come close to you. yóò wá súnmọ́ ọ. When you ask for the blood of Jesus Tó bá béèrè fún ẹ̀jẹ̀ Jésù for cleansing, fún
fún ìwẹ̀nùmọ́. He will stand by you. Yóò dúró tì ọ́. Now when you ask for the power of the Holy Tó bá Ghost, wá béèrè fún agbára ẹ̀mí the mímọ́. angel from heaven Áńgẹ́lì láti ọ̀run that wá. always come to strengthen Èyí tó wá láti róni ní ogun. it is called the comforter. Ó ní à ń pè ní olùtùnú. It's called the comforter Ó ní à ń pè ní to olùtùnú. strengthen the weak, Láti ró àwọn tí aláìlera ní to ogun. uphold the weak, Láti gbá wọn mú. to give sight Láti fún wọn ní ìran. to the blind, Fún àwọn tí kò ríran. to give revelation, Láti fi ìfihàn. to give revelation Láti fi ìfihàn to you fún ọ. in order to move ahead. Fún wọn láti lè tẹ̀síwájú. Listen carefully. Tẹ́tí dáadáa. The only ministry Iṣẹ́ ìránṣẹ́ kan ṣoṣo. that can change the course of a nation Èyí tí ó lè yí ọ̀nà orílẹ̀-èdè yòówù padà. is intercession. Òun náà ní ìṣípẹ́. The only ministry Iṣẹ́ ìránṣẹ́ kan that ṣoṣo. can change the course of a nation Tó lè yí ọ̀nà orílẹ̀-èdè yòówù padà. is intercession. Òun náà ní ìṣípẹ́. Number 15. Number 15. Ìkarùndínlógún. Intercession Ìṣípẹ́. is most needed. Ó máa ń nílò jù. Intercession Ìṣípẹ́. is most needed A máa ń nílò rẹ̀ jù in the world ní inú ayé and in every ministry. àti nínú gbogbo iṣẹ́ ìránṣẹ́ yòówù. Any ministry that cannot intercede Iṣẹ́ ìránṣẹ́ yòówù tí kò bá ti lè ṣìpẹ̀ cannot go far. kò lè rìn jìnnà. When I say ministry, Nígbà tí máa sọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́. everyone that's seated here, Gbogbo ènìyàn tó jókòó níyìn. whatever you are doing for ministry, for your labor, Ohunkóhun tó bá ti fi ń ṣiṣẹ́ ṣe. whatever you are doing for yourself, Ohun tó bá ti ń ṣe fún ara rẹ. is your ministry. Ó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀. You should have the enablement, the capacity O gbọ́dọ̀ ní ipa àti ipá to intercede for yourself láti lè ṣìpẹ̀ fún ara in rẹ. order to go far in business. Láti lè lọ jìnnà ní okòwò rẹ. It is not teacher, prophet, pastor. Kìí ṣe olùkọ́ni, wòlíì tàbí olùṣọ́àgùtàn nìkan. All those ones are spiritual ministry. Àwọn jẹ́ iṣẹ́ ìránṣẹ́ ti ẹ̀mí. But if you are yet to be called for service, Ṣùgbọ́n tí wọ́n bá ti pẹ́ sí iṣẹ́ ìránṣẹ́. whatever you are doing for living Ohunkóhun tó bá ti fi ṣiṣẹ́ jẹun. is your ministry. Ó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ You rẹ. must try O gbọ́dọ̀ gbìyànjú to intercede láti máa ṣípẹ̀ for yourself. fún ara rẹ. Number 16. Ìkẹrìndínlógún rẹ̀. Intercession has the ability Ìṣìpẹ̀ ní ipá to block the enemy láti dè ọ̀tá lọ́nà. in entry Láti lè má bàa wọlé into your life. sínú ayé rẹ ni. Intercession Ìṣìpẹ̀ has the ability ó ní ipá to block the enemies láti dènà àwọn ọ̀tá. to enter Láti má gbà wọ́n láàyè àti wọlé into your life. sínú ayé rẹ. Intercession Ìṣìpẹ̀ can put into operation ó lè mú wá sí ojú ìṣe the angelic forces. àwọn ipá áńgẹ́lì. Angelic forces. Àwọn ọmọ ogun áńgẹ́lì. Angel can fight your battle. Àwọn áńgẹ́lì yóò gba ogun rẹ jà. Angel can disgrace your enemy. Àwọn áńgẹ́lì yóò dojú ti àwọn ọ̀tá Angel rẹ. can win battle for you. Wàá wá ṣẹ́ gbogbo ogun fún ọ. It all depends. Èyí wá ní ṣe You, pẹ̀lú ìwọ. your relationship Ìbáṣepọ̀ rẹ with God Almighty. pẹ̀lú Ọlọ́run Elédùmarè. Intercession Ìṣìpẹ̀ can produce the outpouring of the Holy Spirit. ó lè mú jáde ìtúsílẹ̀ ẹ̀mẹ́ mímọ́. Intercession can produce the outpouring of the Holy Spirit. Ìṣìpẹ̀ á máa mú jáde ìtúsílẹ̀ ẹ̀mẹ́ mímọ́. Intercession include prophetic prayers. Ìṣìpẹ̀ èyí kójọpọ̀ pẹ̀lú àwọn àdúrà àsọtẹ́lẹ̀. You must be able to prophesy upon your life O gbọ́dọ̀ ní ipá láti lè sọ àsọtẹ́lẹ̀ rere sáyé rẹ. that in the month of July, Pé nínú oṣù keje yìí o. this is how I want my life to look Bí like. mo ṣe fẹ́ kí ayé mi ó rí rèé. This is what I want for my life. Bí mo ṣe fẹ́ kórí fún ayé mi This rèé. is what I want for my Ohun children. tí mo fẹ́ fún àwọn ọmọ mi rèé. Listen to this deep secret. Tẹ́tí sí àṣírí tó jinlẹ̀ yìí. Heavens Àwọn ọ̀run permitted everyone wọ́n gba gbogbo ènìyàn láàyè the first 7 days of the month. ní ọjọ́ méje àkọ́kọ́ oṣù. The first 7 days of the month. Ní ọjọ́ méje àkọ́kọ́ oṣù. On the 1st, 2nd, 3rd, 5th, 6th, 7th. Ìkíní, ìkejì, ìkẹta títí dé orí ìkeje. Bombard your life with prophecy.
láti lè ru ayé rẹ pẹ̀lú àsọtẹ́lẹ̀. Bombard the life of your children with prophecy. láti lè ru ayé àwọn ọmọ rẹ pẹ̀lú àsọtẹ́lẹ̀. Prophesy upon their life. wàá sọtẹ́lẹ̀ sínú ayé wọn. Use every available hour to prophesy upon yourself. lo gbogbo wákàtí tó bá ti wà fún ọ láti sọ àsọtẹ́lẹ̀ Now rere sáyé come rẹ. and begin to notice the manifestation from the 8th day. ìwọ bẹ̀rẹ̀ sí ni wọ́n máa rí ìrírí ìfarahàn rẹ̀ Now láti ọjọ́ kẹjọ. continue in prayer wàá tún tẹ̀síwájú náà àdúrà. to activate what you've said concerning yourself. láti lè wá mú sí ìṣe ohun tó ti wí nípa tayé It rẹ. is what you said ohun tó bá ti wí concerning yourself. nípa tara rẹ. That is what God is going to establish. ohun ìgan Ọlọ́run yóò fìdí rẹ̀ múlẹ̀. Heaven is expecting your voice. ọ̀run retí ohùn rẹ. Heaven is expecting your voice. ọ̀run retí ohùn rẹ. Heaven wants you to shout. ọ̀run fẹ́ kí o kígbe. Listen, tẹ́tí. God will not work Ọlọ́run ò ní ṣiṣẹ́. more than what you said of yourself. yóò tó o bá fẹnu ara rẹ wí Until fún ara you look rẹ. at the diary of your life. títí tó fi gbéyẹ̀wò ìwé Until àkọsílẹ̀ ayé you look rẹ. at the prophecy concerning your life. títí tó fi wo àwọn àsọtẹ́lẹ̀ ayé rẹ. Listen, the deep secret concerning you. tẹ́tí sí àwọn àṣírí tó jinlẹ̀ ń pa tirẹ̀. It is you that will determine it. ìwọ gan ló pinnu rẹ̀. It is you. God will show you to. ìwọ lọ́lọ́run yóò fi hàn. Prophet cannot see the full dosage of your destiny. wòlíì kò lè ríran tó ní ẹ̀kúnrẹ́rẹ́ àwọn àyànmọ́ rẹ̀. I didn't mean the prophet has the power ká ní bó ṣe ṣe pé wòlíì ní agbára náà ni. to see the full glory of you. láti lè rí ẹ̀kúnrẹ́rẹ́ ògo rẹ. He will become Lord over your life. yóò wá di Ọlọ́run lórí ayé rẹ. But unto every prophecy ṣùgbọ́n sí gbogbo àsọtẹ́lẹ̀ concerning you nípa tirẹ̀. is just a page ó kàn jẹ́ awẹ́ kan. that God will open to that prophet. èyí awẹ́ ìwé kan tí Ọlọ́run yóò ṣí fún wòlíì náà. If truly is a prophet. tó bá jẹ́ pé nítòótọ́ wòlíì ni. Intercession include prophetic prayers. ìṣìpẹ̀ ó ní í ṣe pẹ̀lú àdúrà àsọtẹ́lẹ̀. Intercession ìṣìpẹ̀ is pleading ó jẹ́ bíbẹ̀bẹ̀ until God answer. títí tí Ọlọ́run yóò fi dáhùn. Intercession is pleading ìṣìpẹ̀ jẹ́ bíbẹ̀bẹ̀ until God answer. títí tí Ọlọ́run yóò fi dáhùn. Intercession is labor ìṣìpẹ̀ jẹ́ ṣíṣiṣẹ́ with God ṣeṣe làálàá pẹ̀lú Ọlọ́run until victory is announced. títí táwọn fi kéde ìṣẹ́gun rẹ. Yeah, you must labor o gbọ́dọ̀ ṣe làálàá until victory is announced. títí táwọn fi kéde ìṣẹ́gun rẹ. You must labor o gbọ́dọ̀ ṣe làálàá with Almighty God pẹ̀lú Ọlọ́run Elédùmarè until victory is announced. títí táwọn fi kéde ìṣẹ́gun rẹ. God is not interested in your crying. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ẹkún rẹ. He's interested in what you will tell him. inú rẹ máa ń dùn sí ohun tó bá fẹ́ wí fún ni. Listen to me, let me add this to it. tẹ́tí sí yìí jẹ́ kí n fi èyí kún. Intercession ṣíṣìpẹ̀ is the key ó jẹ́ kọ́kọ́rọ́ that darkness cannot struggle in the hand of the faithful. èyí tí òkùnkùn kò lè dù kúrò lọ́wọ́ àwọn olóòótọ́. Intercession is the key. ìṣìpẹ̀ jẹ́ kọ́kọ́rọ́ The kingdom of darkness cannot struggle with the faithful. tí ìjọba òkùnkùn ò lè dù kúrò lọ́wọ́ àwọn But olóòótọ́. listen to me. ṣùgbọ́n tẹ́tí sí mi. The kingdom of darkness always search for something. ìjọba òkùnkùn á máa ṣàwárí ohun kan. They always love to reduce the tempo of prayer in one. wọ́n máa ń fẹ́ láti dínkù ìpele àdúrà náà ayé ènìyàn. Don't allow it. má ṣe fàyè gbà á. One Hebrew language èdè Hébérù kan about intercession nípa ìṣìpẹ̀ is called paga. ó ní a pè ní paga. P-A-G-A-H. Paga. paga ó ní a pè ní paga. It's Hebrew language. ó jẹ́ èdè Hébérù. Now what does this mean? kí wá ní èyí túmọ̀ sí. Intercession ìṣìpẹ̀ simply means ó túmọ̀ sí to have a counter láti ní ìbápàdé with Almighty Father. pẹ̀lú Ọlọ́run Elédùmarè bàbá. Intercession ìṣìpẹ̀ simply means ó túmọ̀ sí to reach the throne of heaven. láti dé ibi ìtẹ́ ọ̀run. I'm telling you the meaning of paga. ó sọ ìtumọ̀ paga èdè Hébérù yìí fún To wa. encounter God Almighty. láti ṣe alábàápàdé Ọlọ́run The Elédùmarè. real visitation. The real visitation ìbẹ̀wò òtítọ́ to God Almighty. sí Ọlọ́run Elédùmarè. To reach the throne of heaven. láti lè dé ibi ìtẹ́ ọ̀run. Intercession ìṣìpẹ̀
is to stretch hand to Jehovah. ó túmọ̀ sí láti na ọwọ́ rẹ sí Jehovah. To stretch hand to Jehovah. láti lè na ọwọ́ rẹ sí Jehovah. Intercession ìṣìpẹ̀. is to touch his hand òun náà ni láti fọwọ́ kan ọwọ́ and rẹ̀. to shake his throne. láti lè gbámú láti mí. Intercession ìṣìpẹ̀. is to attack the kingdom of darkness. òun ni láti dojú ìjà kọ ìjọba To òkùnkùn. depopulate their kingdom for the kingdom of God. láti lè dín ìjọba wọn kù kí ìjọba Ọlọ́run máa kún sí. Intercession ìṣìpẹ̀. is to strike at will òun náà ni láti lù bó ti fẹ́ without looking back, láì wẹ̀yìn wò. and heaven to announce your victory. àti kí ọ̀run kó wá kéde ìṣẹ́gun rẹ. 22. ìkejìléníogún. Intercession ìṣìpẹ̀ and intercessory prayers àti àdúrà ìṣìpẹ̀. can be found a lè pè ní from the generation of revelation. a lè rí láti ìfihàn ìran. Intercession ìṣìpẹ̀ can be found a lè rí in the generation, ní from the generation láti ìran to revelation. títí dé ìfihàn. If you've been praying tó bá ti wá ń gbàdúrà and you've not operated tí o kò bá ti wá ṣiṣẹ́ from generation to revelation, láti ìran ìbẹ̀rẹ̀ títí dé ìfihàn ìparí. from generation to revelation, láti ìran ìbẹ̀rẹ̀ títí dé ìfihàn ìparí. cultivate the habit of praying. ìwọ ṣáà rí pé o wà ní ojúṣe ìgbàdúrà. Listen to me carefully. tẹ́tí sí mi dáadáa. Wherever there is no intercession, níbikíbi tí kò bá ti sí ìṣìpẹ̀, there will be baby Christians. a ó máa ní àwọn kìrìsìtẹ́nì ọmọ ọwọ́. Where there is no intercession, tí ó bá ti sí ìṣìpẹ̀, there will be baby children, a ó máa ní àwọn kìrìsìtẹ́nì ọmọ ọwọ́. baby Christian àwọn kìrìsìtẹ́nì ọmọ ọwọ́ with napkin pẹ̀lú ìródì on their waist. ní ìbàdí wọn. Any group in which you are, ìsọ̀rí yòówù tó bá bára rẹ̀, any day you hear from them tó bá ti gbọ́ láti ẹnu wọn that your prayer is too much, pé àdúrà ìwọ yìí pọ̀ jù, I cancel you. mo gbà ọ́ nímọ̀ràn. Leave that gathering. tètè bá ẹsẹ̀ rẹ sọ̀rọ̀ kúrò láàrin Because ìsọ̀rí yẹn. they are baby Christian nítorí wọ́n jẹ́ kìrìsìtẹ́nì ọmọ ọwọ́ with napkin. pẹ̀lú ìródì. Leave them. fi wọ́n lẹ̀. Pray your own prayer gbàdúrà tiẹ̀ for you not to be wounded. kí wọ́n kí ó má bàa fara gbọgbẹ́. Listen to this. tẹ́tí sí èyí. 23. ìkẹtàléníogún. History. àwọn History ìtàn belongs to intercessors. ìtàn ó wà fún àwọn oníṣìpẹ̀. Intercessor own history. àwọn oníṣìpẹ̀ ló ní ìtàn. That once upon a time pé ní ìgbà kan rí we pray, agbàdúrà God answer us. Ọlọ́run sì dá wa lóhùn. This one will not be difficult. èyí ò ní wá ṣòro ṣe. History belongs to intercessor. àwọn oníṣìpẹ̀ ló ní ìtàn. 24. ìkẹrìnléníogún. Intercession can set divine boundary. ìṣìpẹ̀ ó lè jẹ́ kí ààlà tòkè wá kí ó wà. It will set divine boundary right. yóò wá jẹ́ kí ààlà ìṣìpẹ̀ kí ó wà láti òkè wá kí ó tọ́. Intercessor will correct every bad thing. oníṣìpẹ̀ ni yóò wá mú gbogbo ohun tí kò tọ́ yóò sọ di títọ́. I have a word for you this day. mo ní ọ̀rọ̀ kan fún ọ ní ọjọ́ tó ní. I want you to be bold mo fẹ́ kí o ní ìgboyà in Christ Jesus. nínú Kristi Jésù. There is no battle kò sí ogun náà that God cannot defeat. èyí tí Ọlọ́run ò lè borí. There is no war kò sí ìjàkadì that yòówù can confront a child of God èyí tí ó pe ọmọ Ọlọ́run níjà that God is not aware. tí Ọlọ́run ò mọ̀ nípa rẹ̀. God has all technicality. Ọlọ́run ní onírúurú ọgbọ́n ìjà. He has all power. ó ní gbogbo agbára. He has all medium to win battle for you. ó ní gbogbo ọ̀nà lọ́wọ́ láti ṣẹ́gun fún ọ. What heaven is waiting for, ohun tí ọ̀run retí tó dúró He dè. wants you to pray òun náà ni wọ́n fẹ́ kí o gbàdúrà. for you to receive answer. fún ọ láti rí èsì àdúrà. God is still God. Ọlọ́run sì jẹ́ Ọlọ́run. God is still God. Ọlọ́run sì jẹ́ Ọlọ́run. I remember one powerful man. mo rántí ọkùnrin alágbára He kan. boasted against one man ó bẹ̀rẹ̀ sí í fọ́nu sí arákùnrin that kan. happens to be a prayer person.
ẹni yìí sì wá jẹ́ aládùúrà. He said to the man, ó wí fún ọkùnrin yìí. he said to him, ó wí fún. by this time tomorrow, níwòyí ọ̀la. I will show you èmi yóò fi hàn that pé I am the most powerful person. pé òun ni òun lágbára jùlọ. He announced ó kéde rẹ̀ on their street ní òpópónà wọn that if this man die, pé tí ọkùnrin bá kú o I am the one that killed him. pé òun ló ń pa. The wife of the man was crying. aya ọkùnrin bẹ̀rẹ̀ sí ní sunkún. All the children were crying. gbogbo ọmọ rẹ̀ sunkún. The man was bold as lion. ọkùnrin wá ní ìgboyà bí kìnìún. He said to the man, ó wí fún ọkùnrin yìí. if you are the one that owns my spirit, tó bá ṣe pé ìwọ ló ní ẹ̀mí mi. if you are the one that created me, tó bá ṣe pé ìwọ ló ṣẹ̀dá mi. it will come to pass. yóò ṣe é ṣe. But if you are not the one that created me, ṣùgbọ́n tó bá ṣe ìwọ ló ṣẹ̀dá mi. it will not come to the pass. Kò ní It ṣeé will not ṣe. come to the pass. kò ní ṣe é ṣe. The man boasted. ọkùnrin bẹ́ẹ̀ sì ń fọ́nu. He boasted. ó ń lérí. 5 minutes after, ìṣẹ́jú márùn-ún sígbà the yìí. man was crying to heaven, ọkùnrin bẹ́ẹ̀ sì kígbe sí ọ̀run. don't allow this powerful man má ṣe gba ọkùnrin alágbára yìí láàyè to kill me. láti pa mí. The boasting man ọkùnrin tó ń lérí yìí. went into his house. ó lọ sínú ilé rẹ̀. 10 minutes after, ìṣẹ́jú mẹ́wàá sígbà náà. him boasting, ìlérí nínú rẹ̀. his children came out àwọn ọmọ rẹ̀ bá jáde wá. that brethren in the street, pé ẹjọ́ ẹ̀yin ará àdúgbò. our father died now. pé bàbá wọn ṣẹ̀ṣẹ̀ kú ni o. Rise to your feet. dìde dúró lórí ẹsẹ̀ rẹ̀. Heaven is waiting for your boldness. ọ̀run ń retí ìgboyà rẹ̀. I remember one of our songs. mo rántí kan náà àwọn orin wa. Kí ló ń bà yín lẹ́rù ara? Ẹ̀rù kò sínú ọkàn mi, torí Jehovah ń bẹ láàyè. ẹ̀rù kò sínú ọkàn mi. You need one prayer in life, o nílò àdúrà kan láyé. and we are going to pray that one prayer. a ó sì jọ jùmọ̀ gbé àdúrà kan yìí. I want you to do something for yourself here, mo fẹ́ kí o ṣe nǹkan fún ara rẹ̀ and it's prayer. àti àdúrà rẹ̀. If you can pray that prayer, tó bá lè gba àdúrà yìí. sky is the limit. ó ga ju àwọn ọ̀run lọ. My Father, bàbá mi. stop the progress of my enemies. dá ìtẹ̀síwájú àwọn ọ̀tá mi dúró. If heaven stop the progress of your enemies, tí ọlọ́run bá dá ìtẹ̀síwájú àwọn ọ̀tá rẹ dúró. hey, they won't be able to move ahead. wọn ò wá ní wá lè gbé ẹsẹ̀ síwájú mọ́. Instead of them to move ahead, èyí tó yẹ kó máa gbẹ́sẹ̀ iwájú. it's you that will be moving ahead. ìwọ ló máa gbẹ́sẹ̀ lọ síwájú. It's you that will be making progress. ìwọ ló máa ní ìtẹ̀síwájú. They don't want you to make progress, wọn ò fẹ́ jẹ́ kí ìwọ but tẹ̀síwájú. you've announced upon them ṣùgbọ́n o ti kéde lórí that wọn. heaven, pé ẹ̀yin ọ̀run o. what you don't realize at times, ohun tẹ́ ò tilẹ̀ mọ̀ nígbà I mìíràn. have revealed it to you in the Bible. bàbá ti fi hàn wá nínú bíbélì. Anytime you shout heavens, nígbà tó bá ti kí gbẹ ẹ̀yin ọ̀run o. the angel of heaven will appear. áńgẹ́lì ọ̀run yóò farahàn. And that angel of heaven is from the throne of grace. áńgẹ́lì ọ̀run yìí ó wá láti ìtẹ́ orí Is the ọ̀fẹ́. comforter ó jẹ́ olùtùnú. that strengthens intercessor. èyí tó máa ń rú àwọn oníṣípẹ̀ ní Oh, ogun. we have resemblance. a ní àwọn tó farajọ́. We resemble our Father, àjọ bàbá wa. Jesus Christ. jésù kristi. Angel of heaven áńgẹ́lì ọ̀run. appear to strengthen. ó farahàn láti ronú ogun. My own, your own is not difficult. títí ẹ títẹ̀ mi kò ṣòro ṣe. I want you to shout mo this. fẹ́ kí o kígbe. Heavens, ẹ̀yin ọ̀run o. stop the progress of my enemies. ẹ dẹ́kun ìtẹ̀síwájú àwọn ọ̀tá In mi. the name of ní Jesus. orúkọ lọ jésù. Say it. Say it. Heavens, stop the progress of my enemy over my life, over my children, over my household, over my business, over my calling, over my going out, over my coming in. Heavens, stop the progress of my enemies.
In Jesus' name we pray. Àmín. There is no one on earth Kò sí ẹni náà ní ayé yìí. that does not want to make good. Èyí tí kò fẹ́ ṣe rere. There is no one on earth Kò sí ẹni kan láyé yìí. that hates progress. Èyí tó kórìíra There is ìtẹ̀síwájú. no one in life Kò sí ẹni kan láyé yìí. that hates success. Tó kórìíra àṣeyọrí. Everybody wish to be successful. Gbogbo ènìyàn ló wù láti ṣe àṣeyọrí. Who is responsible Táwa ló ń ṣe alátìlẹyìn for rẹ̀. the progression in your life? Fún ìpadà lọ sẹ́yìn láyé rẹ̀. Use this prophetic statement. Wàá wá lo ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ yìí. My Father, Bàbá mi o. stop the progress of my enemies. Ẹ dá ìtẹ̀síwájú In àwọn the ọ̀tá mi name of dúró. Ní Jesus. orúkọ ńlá Jésù. Say it. Wé and jáde shout. pariwo rẹ̀. Say it. Stop the progress of my enemy. Hey, stop the progress of my enemy. Father, stop the progress of my enemies. Today. My Father, stop the progress of my enemies. Let the progress of my enemies stop. Hey, Naskida Posetele Limuzuta. Stop the progress of my enemy. In Jesus' name we pray. Now you will say this. Nísinsìnyí, ó wá wí èyí. What a lot of us lack in life Ohun tí ọ̀pọ̀lọpọ̀ wá ṣe àìní rẹ̀ láyé. is ability Òun náà ní ipá to prophesy láti sọ tẹ́lẹ̀ upon our life. lórí ayé wa. I want you to prophesy Mo fẹ́ kí o sọ àsọtẹ́lẹ̀ upon your life. lórí ayé rẹ. If God tells you Tí Ọlọ́run bá sọ fún ọ that name you call yourself, it is not the name pé orúkọ tó ń pe ara rẹ kọ́ for you from heaven. ní orúkọ rẹ láti ọ̀run wá. It is you that will discover that. Ìwọ ló ṣàwárí yẹn. But I want you to shout this loud and clear this morning Ṣùgbọ́n mo fẹ́ kí o kígbe yìí ní ohùn rárá ní òwúrọ̀ yìí with a loud voice. pẹ̀lú ohùn ńlá. Shola Ajose, Olúwa ṣẹ́gun dàda. begin to make progress Bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀síwájú. in this month of July. Nínú oṣù keje yìí Shola o. Ajose, Ìwọ ṣẹ́gun dàda. begin to make progress Bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀síwájú. over your calling, over your ministry. Lórí gbogbo iṣẹ́ ìránṣẹ́ rẹ lórí ìpè rẹ. Shola Ajose, Ìwọ ṣẹ́gun dàda. begin to make progress over every area of life in the name of Jesus. Say it, shout it, shout it. Mention the name of your business. Mention the name of your business. Mention the name of what you are doing for living. Shola Ajose, begin to make progress in ministry, in calling. Begin to make progress in your farm. Begin to make progress in your construction company. Begin to make progress in what you are doing for living. Begin to make progress. Begin to make progress in career. Begin to make progress in the name of Jesus. In Jesus' name we pray. My Father, Bàbá mi o. if my way is not your way, Tí ọ̀nà mi ìbá ṣe ọ̀nà yín. direct me. Ó yẹ ẹ tọ́ mi. My Father, Bàbá mi o. if my way is not your way, Tí ọ̀nà mi ìbá ṣe ọ̀nà yín. direct me. Ó yẹ ẹ tọ́ mi. In the name of Ní Jesus. orúkọ Jésù. I don't want to suffer again. Mi ò fẹ́ jìyà mọ́. I don't want to suffer Mi again. ò fẹ́ jìyà mọ́. If my way is not your way, Tí ọ̀nà mi ìbá ṣe ọ̀nà yín o. direct me. Ọ̀run tọ́ mi o. If my way is not your Tí way, ọ̀nà mi ìbá ti ṣe ọ̀nà my yín. Father, direct me. Bàbá mi ó yẹ ẹ tọ́ mi. In the name of Ní Jesus. orúkọ Jésù. My Father, Bàbá mi o. if my way is not your Tí way, ọ̀nà
ọ̀nà mi ìbá ṣe ọ̀nà yín. direct me. Ẹ tọ́ mi sọ́nà. Direct me. Ẹ tọ́ mi sọ́nà. Direct Ẹ me. tọ́ mi sọ́nà. My Father, Bàbá mi o. if my way is not your way, Tí ọ̀nà mi ìbá ṣe ọ̀nà yín. direct me Ó yẹ today. tọ́ mi sọ́nà. If my way is not your Tí way, ọ̀nà mi ìbá ṣe ọ̀nà if yín. my way is not your Tí way, ọ̀nà mi ìbá ṣe ọ̀nà yín. Father, Bàbá. direct Ó me. yẹ tọ́ mi sọ́nà. If my way is not your Tí way, ọ̀nà mi ìbá ṣe ọ̀nà yín. direct me. Ẹ tọ́ mi sọ́nà. In the name of Jesus. Ní orúkọ In Jésù. the name of Ní Jesus. orúkọ Jésù. In Jesus' name we pray. My Father, Bàbá mi o. if my decision is not your decision, Tí ìpinnu mi ìbá ṣe ìpinnu yín. instruct me. Ó yẹ ẹ kọ́ mi. In the Ní name of orúkọ Jesus. Jésù. My Father, Bàbá mi o. if my decision is not your Tí decision, ìpinnu mi ò bá ṣe ìpinnu yín. instruct me. Ó yẹ ẹ kọ́ mi. In the name of Ní Jesus. orúkọ Jésù. In Jesus' name we pray. Àmín. Now I want you to pray this prayer. Nísinsìnyí mo fẹ́ kí ẹ gbàdúrà yìí. You will lift up your two hands Wàá gbé ọwọ́ rẹ méjèèjì sí àwọn ọ̀run. and you will shout this better than Wàá anyone. wá kígbe yìí dára ju ẹnikẹ́ni lọ. It's prophecy, Ó jẹ́ àsọtẹ́lẹ̀. and you prophesy upon your life. Wàá wá sọtẹ́lẹ̀ lórí ayé rẹ ni. My Father, Bàbá mi o. lift the flag of my glory up. Ẹ gbé àsíá ògo mi sókè. In the Ní name of Jesus. orúkọ náà Jésù Kristi. Father, Bàbá mi o. lift the flag of my glory up. Ẹ gbé àsíá ògo mi sókè. Lift it up. Ẹ gbé sókè. Lift it up. Ẹ gbé sókè. Lift it up. Ẹ gbé sókè. Say it. Wé jáde o. In Jesus' name we pray. Now pray the last prayer in this section like this. Wàá gbàdúrà tó kẹ́yìn ní ìpele yìí báyìí. My Father, Bàbá mi o. sacrifice the enemies of my glory for me. Ẹ fi àwọn ọ̀tá ògo mi rúbọ fún mi. Before nightfall. Kí ilẹ̀ ó tó ṣú. My Father, Bàbá mi o. sacrifice the enemies of my glory for me. Ẹ fi àwọn ọ̀tá ògo mi rúbọ fún mi. Before nightfall. Kí ilẹ̀ ó tó ṣú. Sacrifice the enemies of the glory of my wife. Ẹ fi ọ̀tá ògo ayé mi Sacrifice rúbọ. the enemies of my children. Ẹ fi ọ̀tá ògo àwọn ọmọ mi In rúbọ. the name of Ní Jesus. orúkọ náà Jésù. Say it and Wé shout. jáde kó pariwo rẹ̀. Sacrifice them. Ẹ fi wọ́n rúbọ o. Sacrifice Ẹ them. fi wọ́n rúbọ o. Enemies of my glory. Gbogbo ọ̀tá ògo mi o. Before nightfall. Kí ilẹ̀ ó tó ṣú. In the name of Ní Jesus. orúkọ náà Jésù. In Jesus' name we pray. Listen to me. Tẹ́tí sí mi. I want you to realize Mo fẹ́ kí o mọ̀. God is spirit, Ẹ̀mí ni Ọlọ́run. but Satan is fleshy in operation. Ṣùgbọ́n Sátánì ó wà ní ìṣe nínú ẹran ara. I decree and declare, Mo pàṣẹ mo kéde rẹ̀. when the flesh is in operation Nígbà tí ẹran ara bá wà ní ojú iṣẹ́ in our life, nínú ayé wa, the Spirit of God ẹ̀mí Ọlọ́run. shall direct us. Àmín. Yóò tọ́ wa. God is spirit. Ẹ̀mí ni Ọlọ́run. He sees us. Ó rí wa. We don't see him. Ṣùgbọ́n wọn ò rí. Now, good thing that is next, Ohun rere tó kàn. that's supposed to manifest in our life. Èyí tó yẹ kó farahàn láyé wa. At every operation of the flesh Ní gbogbo iṣẹ́ ẹran ara. through Satan Nípasẹ̀ Sátánì. that can destroy good things in our hand, Èyí tó lè ba ohun rere jẹ́ lọ́wọ́ wa. let the Spirit of God Jẹ́ kí ẹ̀mí Ọlọ́run. begin to correct us. Àmín. Kí ó bẹ̀rẹ̀ sí ní máa tó wa. I decree and declare, Mo pàṣẹ rẹ̀ mo kéde ni. till we get to our destination, Títí táwọn fi débi tá à ń lọ. the Spirit
Spirit of Jesus ẹ̀mí Jésù. is the spirit of prophecy, Òun náà ní ẹ̀mí the ìsọtẹ́lẹ̀. spirit of comfort, Òun ní ẹ̀mí ìtùnú. the spirit of greatness, Ó jẹ́ ẹ̀mí títóbi the ńlá. spirit of liberty, Ó jẹ́ ẹ̀mí òmìnira. the spirit of greater glory Ó jẹ́ ẹ̀mí ògo ńlá in Christ Jesus. nínú Kristi Jésù. Till we get to our destination, Tètè táwọn fi débi ìlépa. God Almighty Ọlọ́run Elédùmarè. shall direct us right. Àmín yóò máa tọ́ wa In sọ́nà. the name of Jesus. Ní orúkọ Jésù. Holy Spirit know what to do Ẹ̀mí mímọ́ mọ ohun tí yóò for ṣe. our life to be successful. Tí ayé wa yóò fi Holy dára. Spirit know what to do Ẹ̀mí mímọ́ mọ ohun tí yóò ṣe. for us to be successful. Fún wa láti ní Holy àṣeyọrí. Spirit know what to do Ẹ̀mí mímọ́ mọ ohun tí yóò ṣe. for us to make progress. Fún wa láti ní ìtẹ̀síwájú. Holy Spirit know what to do Ẹ̀mí mímọ́ mọ ohun tí yóò for our ṣe. life to be meaningful. Fún ayé wa láti ní ìtumọ̀. Holy Spirit know what to do Ẹ̀mí mímọ́ mọ ohun tí yóò ṣe. for us to enjoy greatness. Fún àwa láti gbádùn títóbi ńlá. I decree and declare. Mo pàṣẹ mo kéde I rẹ̀. prophesy upon every life. Mo sọ tẹ́lẹ̀ lórí ayé gbogbo Holy yìí. Ghost, Ẹ̀mí mímọ́ o. Holy Spirit of Jesus, Ẹ̀mí mímọ́ Jésù. that thing that you know Ohun náà tẹ́ mọ̀. that you can do Tá a lè ṣe. for our life to be meaningful Fún ayé wa láti ní ìtumọ̀. before nightfall. Kí ilẹ̀ o tó ṣú. If you can say 7 amen to Tó that. o bá lè rá mi méje ṣe. Father, Bàbá. Father, Bàbá. Father, Bàbá. establish it upon our life. Àmín. In the name of Jesus, Àmín. let it be established. Àmín. Be established. Be established. Àmín. In the name of Ní Jesus. orúkọ ńlá Jésù Hear Kristi. me and hear me well. Gbọ́ mi kí o sì gbọ́ mi yéké. Those that love you Àwọn tí wọ́n fẹ́ràn rẹ. and those that hate you, Àwọn tí wọ́n kórìíra rẹ. as from this moment, Láti wákàtí ọ̀wọ̀ yìí they lọ. will cooperate with you Àmín. Wọn yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ ni. until you succeed. Títí tó fi They ṣàṣeyege. will cooperate with you. Wọ́n á fọwọ́sowọ́pọ̀ They pẹ̀lú will rẹ. cooperate with you. Wọ́n á fọwọ́sowọ́pọ̀ They pẹ̀lú will rẹ. cooperate with you. Wọ́n á fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú In rẹ. the name of Ní Jesus, orúkọ Jésù. our enemies shall begin to bless us. Àmín Jésù. In the name of Jesus, Àmín. our friends shall begin to bless us. Àmín Jésù. In the name of Jesus, Àmín. hear me and hear me Gbọ́ well. mi kí o sì gbọ́ mi yéké. As the Lord liveth, Bí Olúwa ti wà láàyè. every unrepentant enemies, Gbogbo ọ̀tá tí kì ò ní ròdúnpòwàdà tí kò ní ìdẹ̀yìn. anytime we pray, Nígbà tá a bá ti gbàdúrà. God will handcuff them. Àmín. Ọ̀run yóò fi tọwọ́tọwọ́ bọ̀ wọ́n lọ́wọ́. Àmín. They shall be in prison. Àmín Jésù. In the name of Jesus, Àmín. they shall go blind. Àmín Jésù. In the name of Jesus, Àmín Jésù. we shall succeed. Àmín Jésù. In the name of Jesus, Àmín Jésù. we will make progress. Àmín Jésù. In the name of Jesus, Àmín Jésù. we will not lack. Àmín Jésù. In the name of Jesus, Àmín Jésù. we will not beg. Àmín Jésù. In the name of Jesus, Àmín Jésù. we shall be faithful. Àmín Jésù. In the name of Jesus, Àmín we Jésù. shall be great. Àmín. In the name of Jesus, Àmín Jésù. heavens Àwọn ọ̀run. will open to favor us. Àmín yóò ṣí láti ṣojú rere sí wa. We shall dwell in grace. Àmín Jésù. This month of July, Nínú oṣù keje yìí. goodness shall begin to roll and roll and roll Amen. upon our life. Àmín Jésù In the Kristi. name of Ní Jesus, orúkọ ńlá Jésù. our door will not be shut for blessing. Àmín Jésù. In the name of Jesus, Àmín Jésù. our gate shall not be closed for favor. Àmín Jésù. In the name of Jesus, Àmín. who need to go down for us to rise shall go down. Àmín Jésù. In the name of Jesus, Àmín Jésù. who need to fall for us to succeed shall fall. Àmín. In the name of Jesus, Àmín. we will not fall in grace. Àmín Jésù. In the name of Jesus, Àmín Jésù. we shall make use of grace. Àmín. Grace will dominate our life. Àmín. Grace will control our life. Àmín. In the name of Jesus, Àmín Jésù. I decree and declare, Mo pàṣẹ mo kéde rẹ̀. witches and wizards will see us Oṣó àtàjẹ́ wọn yóò rí wa. and commit suicide. Àmín. Wọ́n á In lọ the name pokùnso of the Father, ní orúkọ bàbá. in the name of the Ní Son, orúkọ tí ọmọ and of the Holy Ghost, àti ti ẹ̀mí mímọ́. so be it. Bẹ́ẹ̀ ni ó rí. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá Jésù alágbára ni a gbàdúrà. Amen. Amen. Let us lift up our tithe and offering. Father, we bless you over our tithe and our offering. Bàbá adúpẹ́ lórí àwọn We ìdámẹ́wàá glorify àtọrẹ your wa. holy name for giving us the grace Adúpẹ́ lórí ẹ̀ fún wa ní orí to ọ̀fẹ́. be a tither.
láti máa san ìdá mẹ́wàá. Father, accept our thanks in the name of Jesus. Ẹ gbọ́ pé wá ní orúkọ Jésù. Disgrace every devourer in our labor. Àmín Jésù. Let our harvest manifest. Àmín. Let our sweat Jẹ́ kí ogún wa. turn to blessing. Àmín kí ó di In ìbùkún. the name of Jesus. Ní orúkọ Jésù. We bless every offering. Àbùkún gbogbo rẹ ní. Let every offering be sanctified. Àmín. In the name of the Father. Ní orúkọ Bàbá. In the name of the Ní Son. orúkọ tí ọmọ. And of the Holy Ghost. Àti sí ẹ̀mí mímọ́. In Jesus' name we pray. Amen. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Bàbá Olúwa ní bàbá sí fún wa. Bàbá Olúwa ní bàbá sí fún wa. Bàbá Olúwa ní bàbá sí fún wa. Olúwa ní bàbá sí fún wa. Olúwa ní bàbá sí fún wa. God bless you. God bless you in the name of Jesus. Our programs remain the same. On Sunday like this, we have 2 services. On Tuesday, it's a Bible study, 5 p.m. to 7 p.m. Audio, please help us to on the mic. On the cry of the saint. Mo wí pé a ó máa lo ọjọ́ ìsinmi mẹ́rìnlá fún àkòrí igbe àwọn àyànfẹ́. This is what Sunday? Huh? 4th. You exempt family. Huh? Yes. Okay. At the 7th Sunday, Ní ọjọ́ ìsinmi keje. by the grace of God Almighty, Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run Elédùmarè. there will be Holy Communion here. Ìsìn ìgbára Olúwa yóò máa wáyé níyìn. And those that can observe this Àwọn tí wọ́n sì lè kópa nínú rẹ̀. are those that have done baptism by immersion. Ó jẹ́ àwọn tí wọ́n ṣe ìrìbọmi nípa títẹ̀ wọn bọnú omi. Person of one wife and one husband Aláya kan, ọlọ́kọ kan. that does not have concubines, Èyí tí kò ní àwọn àlè níta. that does not have mistress, Èyí tí kò sì ní àwọn tí wọ́n jọ ń ṣe ṣìnà níta. are those that can take the Holy Communion. Àwọn wọ̀nyí ni wọ́n lè gba ara Olúwa. And it will be done at 7th Sunday. Yóò wáyé ní ọjọ́ ìsinmi keje. Abstain from every known and unknown sin. Yàgò fún gbogbo ẹ̀ṣẹ̀ àìmọ̀ àti tó mọ̀ọ́mọ̀. Be upright with God Almighty. Dúró tiri pẹ̀lú Ọlọ́run Elédùmarè. Sincerity Òtítọ́, and faithfulness òtítọ́ inú àti òtítọ́. is within you and God. Ó wà láàrin ìwọ àti Ọlọ́run. Heaven is a personal race. Eré ìje ọ̀run ó jẹ́ eré àdásá. You cannot entice anybody. O kò lè fa ẹnikẹ́ni You mọ́ra. cannot deceive anyone. O ò lè tàn ẹnikẹ́ni jẹ. You can only deceive yourself. Ara rẹ nìkan ló lè tàn. And you cannot deceive God. O ò lè tàn Ọlọ́run. To that effect, prepare. Fún ìdí èyí gbáradì. At the 14th Sunday, Ní ọjọ́ ìsinmi kẹrìnlá, we take the second one a ó wá gba ìkejì. as directed by God Almighty. Gẹ́gẹ́ bí ìtọ́ni láti ọ̀dọ̀ Ọlọ́run It Elédùmarè. shall be well with you. Ó ti dáa fún ọ. Wednesdays, we continue again Ní ọjọ́ Wednesday, a tún tẹ̀síwájú. the border payment. Owó ẹnubodè. You can see in the Bible from yourself
ó lè rí láti inú bíbélì tí ká lára rẹ̀. When God said, nígbà tí ọlọ́run wípé don't change the border, the ancient border of your forefathers. má ṣe yẹ ààlà ìgbàanì àwọn baba ńlá rẹ̀. Next Wednesday ní ọjọ́ Wednesday is going to be great again. yóò tún ní agbára. It shall be well with you. ó ti dáa fún ọ. Well, I appreciate everybody. bàbá fi ìmoore hàn fún gbogbo ènìyàn. Everyone that say happy birthday and those that I did not send. Gbogbo àwọn tí wọ́n kí wọn pé tí wọ́n rántí láti kí wọn pé ẹ kú ọjọ́ ìbí o àtàwọn tí wọ́n ti ẹ̀ rántí pàápàá. Thanks so much. ẹ ṣé. God bless you. Ọlọ́run bùkún yín. Actually, this year I supposed to dance very well ó yẹ kí bàbá jó dáadáa lọ́dún yìí. because for the past 2.5 years now, nítorí fún bí ọdún méjì àtàbọ̀ báyìí. I've been passing through one series of things, ni bàbá ti ń la àwọn nǹkan tó ní agbára kan kọjá. and we thank God for answering prayer. ṣùgbọ́n a fi gbogbo ògo fún Ọlọ́run tó ń dáhùn àdúrà. We thank God for giving us victory a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní ìṣẹ́gun pípé over enemies. lórí àwọn ọ̀tá. Your enemy is not far from you. àwọn ọ̀tá rẹ̀ wọ́n jìnnà. They are very close to you. wọ́n súnmọ́ ẹ pẹ́kípẹ́kí. But God is still God ṣùgbọ́n Ọlọ́run ni yóò máa jẹ́. that has key to life. ó sì ní kọ́kọ́rọ́ ìyè lọ́wọ́. I remember one day bàbá rántí ní ìjọ kan. somebody called our administrator here ní ẹnìkan bá pe elétò ìjọba ní. and said, ó wá wípé what is happening to pastor now? kí ló ń ṣe olùṣàgùtàn yín We lọ́wọ́. learned that he has paralyzed. wọ́n gbọ́ pé àwọn o ẹgbẹ́ àwọn ti yarọ. We learned that it's a mortuary. àwọn gbọ́ pé wọ́n ti wà níbi tó ń gbòkú sí. Èèyàn ló sọ bẹ́ẹ̀. It is man that said this. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. God never said it. Èrò ọ̀tá ni. It is the thought of the enemies. Kò ń ṣe èrò Ọlọ́run. It is never God's thought. I will not deny this, mi ò ní sẹ́yìn. and I will tell you today. bàbá yóò sì sọ fún wa lónìí. I have been pastoring branches, region, bàbá ti ń ṣe olùṣọ́àgùtàn lórí ìjọ lórí ẹ̀ka ìjọ káàkiri. but most difficult region I have ever experienced is Igando. ṣùgbọ́n ìlú Ìgàndò yìí òun ni bàbá wa rí pé nítòótọ́ Ìgàndò ni. What was my offense? kí wá ní ẹ̀ṣẹ̀ bàbá. I don't know. èyí à tí mọ̀ o. By His grace, nípa orí ọ̀fẹ́ rẹ̀. we've bought about how many plot of land? a ti ra ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀. Almost 9 or 10 plot of land. bí 9 plot of land. oríṣiríṣi ilẹ̀ bíi 9. And as we are building this children chapel here, bí a ṣe ń kọ́ ilé àwọn ọmọdé nìyí. we have 3 locations that we are building from this place. a tún ní ibi 3 tá à ń kọ́ láti bí. And I don't know those that are insinuating it, mi ò wá mọ àwọn tó ń ru èyí sókè o. that we don't allow them to eat money. pé bàbá ò gbà wọ́n láyè kan kówó jẹ. That if you have money, we don't have allow us to eat money. ṣe bí èyí ti náwó ẹ jẹ́ káwọn náà kówó jẹ. We have to change the padlock of all this offering, tithe and offering. We have to change it and begin to padlock it. gbogbo àwọn igba ọrẹ wọ̀nyí gbogbo rẹ̀ la fi àgádágodo sí. Several people will come to turn it upside down. lóòrèkóòrè àwọn kan kò wá dà á. It's not of the Lord. èyí kì í ṣe ìfẹ́ Ọlọ́run. They are caught red-handed. a gbá wọn kan mú níbi tó ti ń ṣe. If you don't see certain set of people in our midst, it was as a result of discipline. tó bá ṣe wípé ò rí àwọn kan mọ́ láàrin wa ó jẹ́ nípa wípé a bá wọn wí ni. It's a pity
ó wá ṣe ní We láàánú. cannot allow it to continue a that ò way. lè gbà láyè kó máa tẹ̀síwájú. Anyone that wish to be blessed ẹni tó bá fẹ́ kí òun di alábùkún fún must be blessed. ó máa di alábùkún I fún. can authoritatively tell you today, mo lè fi gbogbo owó sọ̀yà sọ yìí fún yín. all the ministers that seated there, gbogbo àwọn olùṣọ́àgùtàn tó jókòó ní oh, maybe only 2 persons bóyá méjì ni wọn is a full time. ló ń ṣiṣẹ́ ara rẹ̀ ní gbogbo Full time ló fi gbogbo àkókò rẹ̀ ṣiṣẹ́ ara rẹ̀. for the ministry. Méjì ló ń Every other person, gbogbo àwọn yòókù including me, àti bàbá we are part time. ni wọ́n ń ṣe We iṣẹ́ don't àbọ̀ take salary. nínú iṣẹ́ ìránṣẹ́ wọn ò sì And gba owó. God is blessing us. Ọlọ́run sì ń bùkún fún wa What we are doing ohun tá à ń ṣe for living, fún jíjẹ myself and my wife, èmi àti aya mi. God is blessing us. Ọlọ́run bùkún wa In the work of the ministry, nínú iṣẹ́ ìránṣẹ́. God is blessing us. Ọlọ́run bùkún fún wa In our own labor, nínú làálàáwọ́ wa. God is blessing us. Ọlọ́run bùkún wa In what we are doing extra, ohun tá a tún wá ń ṣe sí. God is blessing us. Ọlọ́run tún bùkún. I don't know why we should be fighting. mi ò mọ ìdí rẹ̀ ta nílò àti I jà. don't know why they should place sham on my seat. àwa mọ ìdí rẹ̀ tán wá lọ ń fi oògùn sórí ìjókòó bàbá. Hey, why? It's uncalled for. kí ló dé a ò nílò èyí. Ẹni tí Ọlọ́run ò pa, who that God did not kill. kò ságbára tó lè gbẹ̀mí ẹ̀. there is no power that can kill him. Ṣáàtì dìrọ̀ mọ́, just hold on to him. ayọ̀ rẹ̀ á kún. your joy will be filled. Ẹni tó ṣòro jù the most difficult person to fight láti bájà is he ó jẹ́ ẹni náà. that is living under grace. ó jẹ́ ẹni tó ń gbé lábẹ́ orí ọ̀fẹ́. Don't look at me ẹ má kàn fojú wo as bàbá Shola Joseph. gẹ́gẹ́ bí orúkọ wọn. Look at me wo wọn as that person gẹ́gẹ́ bí ẹni náà that is living under grace, tó ń gbé ní abẹ́ orí ọ̀fẹ́. that remain in grace, tó wà nínú orí ọ̀fẹ́. that is spending grace, tó ń ná orí ọ̀fẹ́. that is making use of grace, tó ń lo orí ọ̀fẹ́. that is using grace to live. tó tún wá fi orí ọ̀fẹ́ fi fún ni. It is not by power, kì í it is ṣe not by, nípa agbára tàbí ipá. but by his grace. ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ rẹ̀ nìkan ṣoṣo. I said to you that I'm supposed to be dancing today, a wí pé ó yẹ kí bàbá máa jó máa yọ̀ lónìí ni. but we thank God. ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. They tried. wọ́n gbìyànjú. In the beginning of this year, they tried. ní ìbẹ̀rẹ̀ ọdún yìí wọ́n tún gbìyànjú. February, they tried. wọ́n tún gbìyànjú sí. March, they tried. ní oṣù kẹta wọ́n gbìyànjú. April, they increased their faith. ní oṣù kẹrin wọ́n tún ṣe bọ́n ṣe ń And the ṣe. Lord of the prophet, Ọlọ́run àwọn wòlíì. he said, ó wí pé I want to increase your strength. mo tún fẹ́ fi okun kún I okun want to rẹ. increase your mo power. fẹ́ fi kún agbára rẹ. Leave them. fi wọ́n lẹ̀ o. I have defeated them. mo ti borí àwọn wọ̀nyí I náà. have disgraced mo them. ti dójú tì wọ́n náà. You've become an overcomer. ó ti di olùborí. We thank God. a dúpẹ́ lọ́wọ́ We Ọlọ́run. bless a God. fi ìbùkún fún. I know there will be day for dancing. wọ́n mọ̀ pé There will be another day for dancing. ọjọ́ ìdúpẹ́ èyí But táwọn èèyàn Ọlọ́run yóò wà. on behalf of myself ṣùgbọ́n ní orúkọ ti bàbá and my wife àti ìyá wọn and my household, àti ìdílé wọn lápapọ̀. for my birthday Thanksgiving, ní ìdúpẹ́ ọjọ́ ìbí wọn we will give the church wọn yóò fún ìjọ 200 bags of cement to continue àpò sìmẹ́ǹtì tó tó ní igba to continue what we are doing there. láti lè tẹ̀síwájú ohun tá à ń ṣe lọ́wọ́. It's just grace. orí ọ̀fẹ́ ni Rise to your feet. ilé tó lórí ọ̀fẹ́ rẹ̀ I want lórí to pray lórí for ẹsẹ̀ you. rẹ̀. I want to pray for you. mo fẹ́ gbàdúrà fún ọ. I pray for a lot of people on Wednesday. bàbá gbàdúrà fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ọjọ́ Wednesday. I want to pray for you as well. bàbá fẹ́ gbàdúrà fún ọ bákan náà. Father, bàbá I stand here today mo dúró ní ọjọ́ tóní as oracle, gẹ́gẹ́ bí agbẹnusọ like that person that received grace, gẹ́gẹ́ bí ẹni tó lórí ọ̀fẹ́ gbà like the person that rests upon the cross. gẹ́gẹ́ bí ẹni tó fẹ̀yìn tì igi àgbélébù. I dip my tongue mo fi ahọ́n mi in the blood of Jesus. sínú ẹ̀jẹ̀ Jésù. Father, bàbá I bless you mo fi ìbùkún fún ọ over every soul here today. lórí ayé gbogbo èèyàn ní I ìlónìí. decree upon their mo life, sọ tẹ́lẹ̀ sínú ayé in wọn. the journey of life, nínú ìrìn àjò ayé whosoever that is searching to terminate your life, ẹnikẹ́ni tó ń wá láti dá ẹ̀mí rẹ légbodò. their life shall be terminated. àmín ẹ̀mí tí wọ́n la ó já légbodò. What they've seen in you ohun tí wọ́n rí nínú rẹ that they ate tí wọ́n kórìíra. shall manifest. àmín yóò farahàn. The glory ògo that is for you, tó jẹ́ tìrẹ that they are struggling with you, èyí tí wọ́n bẹ́ẹ̀ jù. they will not get it. àmín wọn ò ní rí gbà.
I decree by the decree of heaven, mo sọ pàṣẹ nípasẹ̀ àṣẹ ọ̀run. whosoever ẹnikẹ́ni yòówù. that wish to turn your life to battlefield èyí tó fẹ́ sọ ayé rẹ di ojú ogun. shall be destroyed. àmín. yóò parun. In the name of Jesus. ní orúkọ Jésù. Hear me and hear me gbọ́ mi well. yóò sì gbọ́ mi yéké. I call upon the angel of his presence. mo pe áńgẹ́lì iwájú rẹ̀. The angel of his presence. áńgẹ́lì wà láyé rẹ̀. The angel in the presence of God Almighty. áńgẹ́lì tó máa ń wà níwájú Ọlọ́run I Elédùmarè. stand there this day. mo dúró ní ìnájọ́ I tòní. go to the east. mo lọ sí ìlà oòrùn. I reported your enemies to the east. mo wá sọ fáwọn ọ̀tá rẹ̀ ní ìlà I oòrùn. go to the west. mo lọ sí ìwọ̀ oòrùn. I report your enemy to the west. mo wá tọ́jú àwọn ọ̀tá I rẹ̀ go to the ìwọ̀ south. oòrùn. mo lọ sí I gúúsù. report your enemy to the south. bẹ́ẹ̀ náà ni mo fẹjọ́ rẹ̀ àwọn ọ̀tá I rẹ̀ go to sùn. the north. mo lọ sí àríwá. I report your enemies to the mo north. lọ fẹjọ́ àwọn ọ̀tá rẹ̀ I sùn. bow down. mo tẹríba. I look upon the earth. mo wo ilẹ̀. I report your enemies to the earth. mo fẹjọ́ àwọn ọ̀tá rẹ̀ sùn I ilẹ̀. go underneath the earth. mo lọ sí abẹ́ ilẹ̀. I report your enemies to the mo underneath the fẹjọ́ earth. àwọn ọ̀tá rẹ̀ sùn. I go to the waters. mo lọ sínú àwọn omi. I report them to the mo waters. fẹjọ́ àwọn ọ̀tá rẹ̀ I sùn. go to the valley. mo lọ sínú I report àfonífojì. your enemies to the mo valley. fẹjọ́ wọn sùn. I go to the mountain. mo lọ sórí àwọn òkè I ńlá. report your enemy mo to the fẹjọ́ mountain. àwọn ọ̀tá rẹ̀ I sùn. go to the wilderness. mo lọ sínú I aginjù. report your enemies mo to the fẹjọ́ àwọn ọ̀tá rẹ̀ sùn. I go to the forest. mo lọ sínú igbó I dídí. report them to the mo forest. fẹjọ́ wọn I sùn. go to the valley. mo lọ sí I report them to the àfonífojì. valley. mo fẹjọ́ wọn I sùn. stand at the middle of heaven and mo earth. jó lágbèrè méjì ayé I òwòrán. report your enemies to the mo wá middle of fẹjọ́ heaven àwọn and ọ̀tá rẹ̀ sùn. earth. Hear me and hear me well. gbọ́ mi kí o gbọ́ mi dáadáa. Whosoever ẹni yòówù that vow tó jẹ́jẹ́ that you will not succeed, pé ò ní will ṣàṣeyọrí. not escape the death of God. àmì Jésù Kristi. Will not escape the death of God. àmì. Will not escape the death of God. àmì. Will not escape the death. àmì. In the name of Jesus. àmì. Everyone under my voice to gbogbo àwọn tó wà ní abẹ́ omi lónìí. hear me and hear me well. gbọ́ mi kí o sì gbọ́ mi dáadáa. Upon the covenant that is upon my father, lórí májẹ̀mú tó wà lórí bàbá. Apostle Ayodele Babalola. lórí bàbá mi apostoli Ayọ̀délé Babalọ́lá. Upon the covenant that is upon my father, lórí májẹ̀mú tó wà lórí bàbá mi. Dr. D.K. Olukoya. dókítà DK Olúkọ̀yà. Upon the covenant that is upon all the fathers I passed through, lórí májẹ̀mú tó wà lórí àwọn bàbá tí àwọn bàbá wa là kọjá. they are dead, náà ti kú. but their covenant liveth. ṣùgbọ́n májẹ̀mú wọn wà láàyè síbẹ̀. I decree and declare mo wá pa á ní àṣẹ mo kéde in rẹ̀. the presence of your enemy, níwájú àwọn ọ̀tá rẹ̀. you will succeed. àmì Jésù. You will succeed. àmín. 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 If they rise against you tọ́pá tún wá dìde sí ọ. in one place, ní ọ̀nà kan heaven will rise against them ọ̀run yóò dìde lòdì sí wọn. in 1,000 places. ní ọ̀nà In the name ẹgbẹ̀rún of Jesus. ní orúkọ Jésù. Upon the earth you walk, lórí ilẹ̀ tó ti rìn. you shall be fruitful. àmín. ó ṣèso. Underneath the heavens, ní abẹ́ ọ̀run as the sun shineth, bí ọ̀run ṣe ń tàn. your glory will shine. àmín. ògo rẹ yóò tàn. You will see your children. àmín. ó rí ọmọ ọmọ You will rẹ. not die at infancy. àmín. ò ní kú ní rèwerèwe. The plans of the enemy will not come to pass. àmín. ètò ọ̀tá ò ní wá sí ìmúṣẹ. Their evil decision will not come to pass. àmín. ìpinnu bí wọn ò ní ṣẹ. You will escape sudden death. àmín. ó bọ́ lọ́wọ́ ikú òjijì. You will escape sorrow. àmín. ó bọ́ lọ́wọ́ You will ìbànújẹ́. escape bitterness. àmín. ó bọ́ lọ́wọ́ ìkorò. You will escape problems. àmín. ó bọ́ lọ́wọ́ You ìṣòro. will escape difficulty. àmín. ó bọ́ lọ́wọ́ ilé You kókó. will escape backwardness. àmín. ó bọ́ lọ́wọ́ ìpadà sẹ́yìn. Any direction you face, ní gbogbo ibi tó bá kojú sí àti you rìn. shall be favored. àmín. ó gbọ́jú rere. Any direction you follow, ní gbogbo ibi tó bá kojú sí àti tẹ̀lé. you shall receive mercy. àmín. orí àánú gbà. Listen, gbọ́ o. whatever you lay your hands upon, ohun yòówù tó bá ti dáwọ́lé. once it is not robbery, tí kì bá ti ń ṣe olè jíjà. heaven will use it to announce you. àmín. ọ̀run yóò fi kéde rẹ̀. What disgrace others ohun tó dójú ti àwọn yòókù. will bless you. àmín. yóò bùkún fún ọ ni.
I decree by the decree of mo pàṣẹ nípasẹ̀ àṣẹ ti ọ̀run ni o. as from this day, láti ọjọ́ òní. by the covenant of God upon my life, nípa májẹ̀mú tó wà lórí ayé bàbá. I decree by the decree of mo pàṣẹ nípasẹ̀ àṣẹ ti ọ̀run. hear me and hear me well. gbọ́ mi kí o sì gbọ́ mi dáadáa. Harvest ìkórè. shall never cease in your household. àmín. kò ní dá nínú ilé rẹ. Your hands shall be blessed. àmín. ọwọ́ rẹ gba ìbùkún. Your family shall be blessed. àmín. ìdílé rẹ gba ìbùkún. All tenants here today, gbogbo ẹ̀yin ayálégbé nìyí lónìí. you shall become landlord. àmín. ẹ ò ní ilé ara yín. All those that are using their leg to walk, gbogbo àwọn tí wọ́n fi ẹsẹ̀ wọn rìn. that doesn't have car, tí wọn ò ní ọkọ̀. God will make a way for you. àmín Jésù. ọ̀run yóò lànà fún ọ. God will make a way for you. àmín. ọlọ́run yóò lànà fún ọ. He will give you sounding results. àmín Jésù. Little job, plenty harvest. iṣẹ́ kékeré In ìkórè the ńlá name of Jesus. ní orúkọ Jésù. God will align you ọlọ́run yóò sọ ọ́ pọ̀ with those that will help you. pẹ̀lú àwọn tí yóò ràn ọ́ lọ́wọ́. God will align you ọlọ́run yóò sọ ọ́ pọ̀ with those that will help you. pẹ̀lú àwọn tí yóò tì ọ́ lẹ́yìn. God will align you ọlọ́run yóò tì ọ́ pọ̀ with those that will add value to your life. pẹ̀lú àwọn tí yóò fi iye kún the ayé name rẹ̀ of Jesus. ní orúkọ Jésù. God will separate you from suffering. àmín Jésù. He will separate you from suffering. àmín. He will separate you from death. àmín. In the name of Jesus. àmín. Long life ẹ̀mí gígùn and prosperity àti ìṣerere is our portion. ó ní ìpín wa. Long life ẹ̀mí gígùn and prosperity ìṣerere is our portion. ó ní ìpín wa. Long life ẹ̀mí gígùn and prosperity ìṣerere is our portion. ó ní ìpín wa. Long life ẹ̀mí gígùn and prosperity ìṣerere is our portion. ó ní ìpín wa. In the name of Jesus. ní orúkọ Jésù. I soak you, including myself, into the blood of Jesus. the blood of Jesus. I build the wall of fire around us. àmín. It shall be well with you. ó ti dá fún ọ. It shall be well with us. ó ti dá fún It shall be ọ. well with our household. ó dá fún ilé wa. In the name of the ní Father, orúkọ bàbá. in the name of the ní Son, orúkọ ti ọmọ. and of the Holy Ghost. àti ti ẹ̀mẹ́ mímọ́. So be it. bẹ́ẹ̀ ni ó rí. Whosoever that is intending to attack you ẹnikẹ́ni tó ń pinnu láti dojú ìjà kọ. shall leave the earth for us. àmín. yóò fi ilé ayé lẹ̀ fún wa ni. Whosoever ẹni yòówù that does not want your children to profit in life tí kò fẹ́ jẹ́ kí àwọn ọmọ rẹ kí ó pé ní èrè ní ayé yìí. shall leave the earth for them. àmín. wọn yóò fi ayé yìí lẹ̀sìn fún ọ ni. Whosoever that does not want your labor to profit you, ẹni tí kò fẹ́ jẹ́ kí làálàá rẹ kó pé ọ. before the end of today, kí ọjọ́ òní ó tó dópin. heaven will announce their obituary. àmín Jésù. In the name of Jesus. àmín. If you can say 7 amen to this. tó o bá ti lè rí àmì méje ṣe sí èyí. In the generation of human beings, ní ìran ẹ̀dá ènìyàn. men and women atọkùnrin atóbìnrin. will labor for your success. àmín. In the name of Jesus. shall labor. In the name of ní Jesus. orúkọ ńlá Jésù. Go lọ and succeed more than yesterday. kí o lọ ṣe àṣeyọrí ju tàná lọ. Go and make progress more than yesterday. ó yá lọ tẹ̀síwájú ju tàná lọ. Go lọ and move to the top. kí o lọ sí ibi gíga. You shall never come down. àmín. In Jesus' name we pray. àmín. 3 prophetic amen. àmín. àmín. àmín ní orúkọ Jésù Kristi. Let us lift up our oil. ẹ̀yà gbé òróró wa sókè Father. báyìí. bàbá Let every oil here these days jẹ́ kí gbogbo òró ní ìnájọ́ tóní. be sanctified. àmín. In kí wọ́n the di ìyà name of símọ́. Jesus. Let the power of Jehovah jẹ́ kí agbára Ọlọ́run Jèhófà dwell in this kí oil. ó bẹ̀rẹ̀ sí ní jọba In nínú the òróró name yìí of Jesus. ní orúkọ Jésù. As we use it to anoint ourselves and anoint our street and our environment, bá a ṣe ń lo òróró yìí tá ń jà sórí ara wa òpópónà wa àti àdúgbò wa. let the oil profit us. àmín. kóróró yìí ó pé wa. And let the oil terrify the kingdom of darkness. jẹ́ kí òróró yìí kí ó dẹ́rù ba ìjọba òkùnkùn. In the name of the ní Father. orúkọ bàbá. In the name of the ní Son. orúkọ ti ọmọ. In Jesus' name we pray. ní orúkọ ńlá Jésù alágbára ni a gbàdúrà. Go well. Go in full. amen. And no power will empty you. àmín Jésù.
In Jesus' name. Amen. Shall we share the grace in fellowship? Orí ọ̀fẹ́ lápapọ̀. The Grace grace of our Lord Jesus Christ, The the love love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. One Jericho destroying. Hallelujah. Hallelujah. God bless you. Ọlọ́run kí ó bùkún fún yín.